they don't seem to get carried along when these actions are taken. I think I will put that more on the PFAs. If you are using people's money, yes, of course, they are investing it anyway. So it's not as if they're just taking the money away. But I've always been one of the advocates that you should carry along, just like you said. These people the rightful owners should be informed. I think some of them do it, but not generally all of them. In fact, I was surprised when I heard Ben Akabweze saying it on the TV station yesterday that because somebody was asking that will there be debt relief, the local debt? He said, which debt relief? The owners of the money want their money back. And he said, okay, for example, one of the sources of the local debt is the pension fund. I said, whoa, okay. This is something that we definitely have to pay back. It's a fact. But of course, that directly answers the question, is that fund still available? It's been borrowed. Okay. And even if the fund is available and it's going to be used for palliatives, I think the senior citizens should be given priority. Exactly. In all this. That speaks to this story right in front of me. I think you took a version right there. We're old, poor, hungry, yet we've received no cash from federal government. Lagos vulnerable persons, the ones talking there, and you see pictures of elderly women here seated, about 4 of them in this particular picture. We are old, poor, and hungry, yet we've received no cash from the federal government. Lagos vulnerable persons. Details on pages 12 and 13 of the Punch newspaper. And on the Saturday Tribune, a story on page 4. COVID-19, 3 imams in trouble for holding Jumat service. Now, wear face masks or get arrested, Ogun governor warns, and 10 patients discharged in Lagos. All this on page 4 of the Saturday Tribune. All right, we have this one from the NGC. NGC recommends 2 judges retirement for withholding judgment, falsifying age. Details on page 10. My Lord Justice should not be doing this. Withholding judgment and falsifying age. NGC recommends 2 judges for retirement. Details on page 10 of the Punch newspaper. And the Nigerian Tribune, the Saturday Tribune says outright misconduct here. NGC sacks 2 judges for misconduct. And coming from Oyo State, we were talking about palliatives. Federal government 1,800 bags of rice for Oyo infested with weevils. It's even much more detailed there, because it says here, Oyo to return 1,800 bags of rice donated by FG. You already gave the reason, infested with weevils. Details on page 15, of course. We will take that story today. I know a lot of people want to know how it happened. Who's to blame for this dive? Well, let's wait for the story. Let me not jump to conclusion and be guilty of hasty. We know who or what is to blame. So I think that would be better. Animals shouldn't be treated the way I was battered. That's an Oshun housewife assaulted by police. You remember that woman that was flogged in Ede? No, is he Iwo now? I saw the video. I felt like this is somebody's wife, somebody's daughter, somebody's mother. They flogged her mercilessly, and I'm like, what exactly is her sin for coming out to say she was going to buy a drug or whatever? Even if arrest now, at least they flogged her mercilessly. And there's a picture of a picture right here with the body swollen and details of that on page 26. She said, no, an animal should not even be treated the way she was battered. Oshun's wife assaulted by police. Those officers will be brought to book. They have to. And I think the police is doing something about it. The story is right there on page 26 of the Punch newspaper. I think she should also be, I think she should be happy that she at least got away with her life. Well, we thank God for that. Did it ever degenerate to that? It shouldn't, but we hear all sorts of things do happen. Flogging. The bad eggs among the police. A woman, no, not a young man that you can say, housewife. And I think incidents like this would further help the top hierarchy of the police to further fish out the bad eggs. Well, unfortunately, somebody's wife was battered, like you said. But I think it has also revealed that we still have some bad people in the force, and it will be very good for all of us if they are fished out and weeded out of the force.
Basic training should just have told you that you shouldn't just. You are protecting these people. You shouldn't be the one inflicting damage, bodily damage, bodily injury, and all that. But we'll go straight to the sports scene before we take some major stories here. You have anything or more stories? This one says 4 dogged in Ondo over murder of fashion and his daughter, and court orders COVID-19 test for suspects, remands them in prison. Give the COVID-19 test for the suspects, the suspected murderers of fashion and his daughter. Okay. All right. So I think I'm just going to go to the sports here. Dutch Top Scorer Award trios Desers, and we have Nigerian League players, officials to undergo coronavirus test. Okay, I think they're preparing to start again. Barcelona hold positive Werner meeting. COVID-19, I won't donate like Drogba, Eto'o, says Adebayo. Why now? Your fans are waiting. I'm sure he has his reasons anyway. Details of that on the sports page of the Punch newspaper, page 31 of the Punch newspaper. COVID-19, I will not donate like Drogba, Eto'o, says Emmanuel Adebayo. FIFA offers Nigeria 180 million COVID-19 relief package. Barca consider Osimhen option, and 3 jailed over La Liga match fixing. Mikel wrong on leaving Chelsea, says Kenyan legend. Sounds interesting. Mourinho, Moyes volunteer as food delivery drivers. Wow. How would you feel if Mourinho comes to deliver rice for you? The special one. I mean, but these are things, really, really nice out there. Rome set to host Formula E until 2025. And finally, from the sports page of the Punch right here, Onazi considering NPFL switch. And Fury will trilogy not Sarkosan, says Bob Arum. All right, that's it from the headlines. We'll go to a short break. When we're back, we'll give you details and a brief analysis before we open the phone lines. Please don't go anywhere. Conversation with Dayo and Tola. Conversation with Dayo and Tola. Alright, nice to know you're still there. This is Oluyole 98.5 FM, and the program is The Conversation with Dayo and Tola. You are welcome. Alright, we proceed to give you details of some of the headlines so far taken, and I go to page 5 of the Saturday Tribune. It says COVID-19 lockdowns on gardens as businesses face collapse. Food prices soar, food deliveries disrupted. Farmers grown over glut in egg and chicken market. Bank workers jittery over job security. Lawyers face hard times as courts remain closed. NBA, CBN react. Rice millers groan. A food crisis appears to be creeping on Nigeria as lockdowns and other restrictions cripple food production, processing, delivery, as well as movement of buyers across the country. The poultry industry is almost comatose due to a glut in the egg market, with the attendant loss to business owners, many of whom are winding down farms and trimming their workforces. A director of a major livestock farm in the southwest told Saturday Tribune on Friday that the situation has already pushed up poultry feeds cost by over 20%, necessitated by the disruption of maize and soya beans meals movement from the north.
Also, rice millers, the lockdowns are already taking a toll on the price of foodstuffs. Local rice, which used to sell for between 12,000 naira and 15,000 naira, now sells for between 17,000 naira and 20,000 naira. The price of a bag of imported rice rose by more than 7.5% in Abuja and Lagos between the third week of March and early April, according to SBM intelligence, while bags of local rice became about 8% more expensive. And bank workers jittery over job security, while banks are exempted from the COVID-19 lockdown in Lagos, Abuja, and Ogun. As part of the essential services, their operations have been near non-existent, with millions of their customers trapped by the stay-at-home regulations, while those venturing out are restricting themselves to the usage of the automated teller machines. And Abuja, many branches of leading banks are running skeletal services. Bank workers nationwide may go without May salary if the lockdown is extended, Saturday Tribune has learned. Those are gloomy pictures there. Bleakness on the employment horizon of Nigeria. COVID-19 lockdown, hunger looms as businesses. Earlier this week, a particular email trended. A particular popular, company in Lagos already started sending mails to the workers that this thing continues, you'll be forced to go on a compulsory leave in the next 1 month. If it continues to the next 2 months, we are sorry, about 80% of you will have to go. I know that's what bothers me most about all this, aside from what we are going to face in the agri sector. Job losses, job cuts post COVID-19. It seems a lot of people are going to lose their jobs. It's happening already, Tola. I think that's the fact. It's just that most people might not really, be talking yet, thinking that if it finishes early, we might go back to our job. So nearly everyone who is affected is just keeping faith. That all things being equal things. But some people have started getting letters. Some have started getting emails. And the implications the implications of a swollen unemployment market on Nigeria's security situation. Well, while we are still grappling with the Boko Haram and insurgency, and more people are being thrown into the unemployment market through no fault of theirs, through no fault of the government, through no fault of the system. It's just COVID-19. Well, talking about food, because I noticed you started with food. COVID-19, Oyo to return 1,800 bags of rice donated by the federal government. The Oyo state government on Friday indicated that it might return the 1,800 bags of rice donated to the state by the federal government as COVID-19 palliative on the grounds that the rice had been infested with weevils. The state government took delivery of the 3 trailer loads of rice through the Nigerian Customs Service on Monday. The executive assistant to Governor Seyi Makinde and agribusiness, Dr. Debo Akonde, explained that the 1,800 bags of rice from the federal government had spoiled. Akonde said, "We received these items from the federal government via the Ministry of Humanitarian Affairs, Disaster Management and Social Development, and we brought them to the warehouse. It was in the process of further inspection that we discovered that the rice had been infested with weevils. On that basis, we formed a committee to re-inspect it so we can be sure of what we have received. We don't want to create another problem while providing solution to another one. We have inspected it, we have done random selection, and we have seen that similar things apply across board. We have agreed to return them to the source, but if there are good ones with good quality that could be sent to us as replacement, we will be glad to receive them." Akonde promised that the situation would not in any way delay the planned distribution of palliatives by the state government. He added, "We all know that a good number of food items have been received by the Food Security Committee of the task force, and they would be distributed in the next couple of days. We have in place a robust system for distribution, and that we have finalized on it." COVID-19, Oyo to return 1,800 bags of rice donated by the federal government. And talking about inspection, shouldn't that inspection have been done before the rice gets to the final destination, which is Oyo State?
I mean, like I said earlier when we're taking the headlines, whose fault is this? Who or what should be blamed for this? I think the most important thing would be for us, the right thing to do would be for us to trace the arrival of that rice from where it came from, provided we can do that, at least to when it was handed over. According to this story, it was handed over on Monday by the Nigerian Customs Service. Okay, and when it was received, in all fairness, you can't start opening every bag that you want to check. You know, it's not like all those products you go to buy and they tell you goods returned in good condition cannot be. This kind of good, we can't be opening it one by one. They will just point to the trailer and you see the bags and they'll be offloaded. Say, okay, thank you, we receive. It's when you now want to rebag. You know, for palliatives, you will rebag. Okay. Aha. It's when you want to rebag, you now start opening, you take Congos out of it, add to this, add to that, that you now discover that, oh, this is what is inside this. And I think maybe they check first time back, they assume maybe just some. But unfortunately, but the government officials, they actually said they went through the exactly that is across board, and that for me is a challenge. I think rains have started. I'm not trying to support anybody here. The rains have started most likely where the customs stored this rice. Don't forget, these are seized rice. You know, and definitely it can't be local rice if it's coming from the customs. This most likely is imported. I mean, I think they are imported. I was not there, so I can't conclude. But I want to assume they are mostly imported. Probably storage facility where they kept them. Maybe rain filtered in, weevils came in, and these are actually bad stuff. While one must be careful not to make a political, thing out of this whole issue. Because the moment this story broke out yesterday, a lot of comments from here and there. So person is trying to make this. So person. I think we need to be careful about this story. If we read well, Dr. Akande said when they bring good rice, we will accept it as a replacement. This is not to spite anybody. I remember in Lagos there was a day that somebody brought into the public one of the rice that was distributed in Lagos, saying that, see, this is what happened, this is the rice someone is giving us. And to an extent, can you imagine that kind of thing happening in Ibadan? That after they collected that and they didn't check it and they gave it, it will not be funny. They say, see Makinde rice. I know what I think it should happen now. Definitely the federal government will conduct its own investigations. If the claims by the government or just the governments are verified, I think for the sake of humanitarian and political expediency, I think the federal government should just apologize and like the man said, send replacements. Exactly. I think that is what most likely led to bringing pressmen, so that it will not be like we are the only one that saw it. You understand? And that can be dangerous. When you are the only one that checked, you are the only one that confirmed, and then you are the one releasing press whatever that this we found. Most likely that's what led them to bringing in pressmen to come confirm. Or you to come and see with your eyes. This is what we saw, and that is why we are saying this. Of course, we want to believe the right things will be done. I want to believe by now they would have reached out to the necessary ministries, and of course the Nigerian customs that brought it. This thing you brought is not good. But then, of course, Oliver Twist want to be the voice of the people, saying that the average Oyo State people are expecting the palliatives, and I think we should re-echo the words of Dr. Debo Akande that this will not delay the distribution. So we are waiting for it. People are waiting. I know you say that you okay. People are waiting. People are waiting. People are waiting. They await the palliatives, and we expect the distribution to be very, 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 very transparent. Yes, not that it's some people that will get it and all that. Tola, you tell us if you reach the area. Or that you can trust Governor Shea back in the that's what I'm saying. That we'll be expecting people. I know by the time people start calling now, it has not. We understand. Okay, so but then this is an opportunity to actually do some advocacy on behalf of the people ahead of time. So the headline, yes, is true. Oyo to return 1,800 bags of rice donated by the federal government.
And we're talking about the distribution of the palliatives. We should also remember that it's for the poorest of the yes, poor. it's not for everybody. The vulnerable. Very important. I mean, you have 2 bags. You that you're hearing now, you have 2 bags. Whether local or foreign, you have in your house. So why are you expecting rice from government again? So please, this is for people who cannot afford, to get some by themselves. Finally, we take this story before we open the phone lines. I can see comments already. Okay. COVID-19, Abuja, Lagos hotels close doors to Nigerians returning from abroad. It's not an easy thing too now to say that you are coming from abroad in Nigeria today. Okay. Quickly, amid preparations for the evacuation of Nigerians abroad due to the raging coronavirus disease across the world, hotels in Lagos and the Federal Capital Territory have refused to make their rooms available for the isolation of the returnees when they eventually arrive in the country. The Minister of Foreign Affairs, Geoffrey Onyema, said at the briefing of the Presidential Task Force on COVID-19 on Friday that finding hotels to quarantine the returnees had been a serious challenge because the hotels were believed using their facilities to isolate the returnees could damage their brand. Okay. Over 2,000 Nigerians in the United States, United Kingdom, United Arab Emirates, China, and other countries had registered with the Nigerian missions in their country of residence for the evacuation after agreeing to subject themselves to mandatory coronavirus testing and 14-day quarantine on arrival in Abuja or Lagos. Most of the countries where the returnees are coming from have far more cases than Nigeria. So at the time of filing this report, the coronavirus had spread to 26 states and the FCT with 1,095 cases recorded across the country by the NCDC. While 208 patients had been discharged, 32 had died. COVID-19, Abuja, Lagos hotels closed doors to Nigerians returning from abroad. So still returning. I thought there are supposed to be restrictions on air travel, at least to some extent. So who exactly is coming in, and who are the hotels shutting their doors against? You know why I kept quiet? I wanted you to be the one to say it. The truth is, people are actually still entering. That's the point. It's not just these people that the federal government is bringing in. That's it. I was watching the Presidential Task Force press briefing about, was it Tuesday now? And a journalist stood up and asked the chairman of the task force, "Sir, we had planes landing and taking off no less than 15 in Abuja today. Who are those people coming in and going out? I had 15 planes. Are they all essential?" I said, we gave pass to some people. I just looked at myself. I said, that day, I said, "This where with this country?" And even if such is going to be done, for God's sake, let Nigerians know. Tell Nigerians so that Nigerians will be able to trust their government, so that Nigerians will be able to have faith in their government. Dollar, at this juncture, I think it's better we just tell people, stay safe wherever you are. That's just it. Keep yourself safe. Stay at home. If you don't have to go out and all that. A lot of people, you will be surprised that in this Ibadan, people are arriving. That's it. Through Lagos airport, and they are finding their way. Don't let me use the word bribing their way. I've said it. Even to other parts of the country. To enter the states. And that's why I'm so happy with these agreements by the 6 state southwest governors to lock the state boundaries. I pray it works. I'm so up for it. Can people just stay where they are and not keep spreading these things? Time check is 7:04 a.m. Our destination time 7:30 a.m. It's time to open the phone lines and of course reach out by our feedback channels to you, our distinguished listeners, to join the conversation. You have a story while that is coming up. Yes, I just quickly want to take this story about this Nigeria senior citizen. And that we'll have some pensioners actually calling in this morning. COVID-19, the federal government can't use 9.44 trillion naira pension funds for palliative NLC ones. The Nigeria Labour Congress NLC has warned that the 9.44 trillion naira pension fund accrued under the contributory pension fund cannot be used and should not be used for palliative to cushion the effect of the COVID-19 pandemic. President of the NLC and International Trade Union Congress, TUC, Comrade Ayuba Waba, gave the warning while speaking at the daily briefing by the Presidential Task Force PTF on COVID-19 in Abuja. Now, Waba had commended the work of the PTF and applauded the government's response to contain the pandemic. He also donated
face masks locally produced by the Congress in conjunction with one of its affiliate unions, the National Union of Textile Garments and Tailoring Workers of Nigeria, to the PTF. COVID-19, federal government can't use 9.44 trillion pension funds for palliative NLC ones. We'll go straight to the phone lines. Hello, good morning. Good morning, sir. Morning, sir. You're on. I'm Palago from Papa Idodo. Nice to have you. Please go ahead with your comment. Sir, I think on the issue of the right you are thinking about. Yes, we are going to work at job service this morning, earlier this morning. I think I had that philosophy having a mistake of not taking the right path. I don't know the reason, but if you are in the best position to verify it and let us know. Then on the issue of this Koro, we stay at home. So, being governor's order, we are at home. Not any important thing to go and sacrifice. Stay at home. If you take prayer and sacrifice, stay at home. That's the condition of people. All right, thank you so much, Mr. Falado. Really appreciate your comment. Okay, while wait for that, Facebook is loaded. Okay, Joshua Olawale, very good of you, thank you. Adepoju Oluwasegun Olarewaju, okay, I don't know what that means. God bless Governor Seyi Makinde. Okay, thank you. Shameful FG. No, let's not conclude yet. Let's not conclude yet. That would not be fair. Edegbai Folake Grace says, well done, sir. Denjabowi Olakunle, hi. Okay, you too, hi. Matthew Olaleru says, good morning. You are well done. Happy weekend to you people. Oh, yes, thank you. It's weekend. Happy weekend to you too. It's Saturday. Yes, so from Ileru. Thank you. We have another caller here. Let's go back to the phone lines. Hello, good morning. Good morning, Mr. D and Mr. T. How are you doing this morning? We're doing great. Good morning, Michael. Yeah, this is Michael from Ife. All right. Yes, this is a proposal. Now, I want to ask, and let me believe I am wrong. The coming of the Chinese doctors, is this a cause or a blessing to Nigerians? Because from what I'm getting, that coming, the escalation of people contracting this virus has escalated. So I'm wondering what has happened. Please, I'll leave it to you both great guys. Now, concerning their mortuaries, the problem is simple, or the answer is simple. Voting is over. You know, when we say it, that during voting, these are not all kind of people. They say, hey, you're being PDP, you're being so party. Now we can see what is happening. Voting is over, so they know exactly and actually where these children are from. Now, another one, you could remember either 2 or 3 days ago, I told you that here in Ife, 2 milk or 3 milk cups of rice were being shared to people, and they had 3 and 4 colors. I am glad the Oyo State COVID-19 task force have confirmed what is happening in Ife. Now, my last thing here is, please, where is our VP Oshibajo? I've not heard of him for a while. Please, is the man okay? Have a good day, you great guys. All right, thank you so much, Mr. Michael. I think Professor Oshimbajo is doing very fine. I follow him on Twitter, and almost every day he's in meetings from one meeting to the other. He has been teleconferencing with the IMF and the World Bank. Thank you. So he's pretty doing fine. Let's not just make a mountain out of a molehill. And regarding the issue of the Chinese doctors, are they out of isolation? Yes, they are. They've completed their 14 days isolation. They are out. Because Michael is trying to link the escalation. Really, in all fairness to the Chinese, I don't see any correlation between their arrival and escalation. We had this coming. It's a function of testing. How many people have we tested? That's it. I mean, this virus is here already. It's a function of, do you know who has it? So let's not begin to indict exactly. Chinese. I don't. I mean, that's not fair. That's not. It's so not fair to them. Let's be fair to them. At least for now, let's be fair to them. All right, so the phone line stay open 08055009850. Let me quickly use that break to take comments from our Facebook page. Agbomojo Wolewa says, may God see us through. Amen. Okay, we have to go back to the phone lines. Hello, good morning. Hello, good morning. Morning, sir. Hello, good morning, Stella and Grandma, good morning, ma. Good morning. How are you? Well, fine, ma. Thank you, ma. It's a wonderful weekend for all of us. Amen. Amen.
Number one, that woman should be compensated. The woman at Tosin. Okay. The police commission should highly compensate her. Please make sure it is done. Secondly, the federal government has disappointed you because of this way they treat pensioners. It's never done elsewhere abroad. They have already borrowed the money. We are advocating that it should not be borrowed. Is that they have disappointed? Thank you. God bless this country. Amen. It is well with everybody. Amen. Then read Isaiah 1. I'm not sure we got that number. Isaiah what? And you are highly protected in Jesus' name. Amen. All right. Bye. Thank you so much, ma. Really appreciate you. Of course, that's Grandma from Ilorin, Kwara State. Regular call on the show. Okay, let me quickly go back to Facebook before the next call enters. Can I? The call is here. Hello, good morning. Good morning, sir. Morning, sir. Yeah, my name is Chris from Oluyole. Nice to have you, Mr. Chris. Please, I want you to clear the air. Some people are saying there's a complete lockdown from Monday. Some say interstate lockdown. But nobody can clearly say this is what is going to happen from Monday. Please, can you clear that air? Thank you very much, sir. The information we have right now is interstate lockdown. The 6 state governors have agreed to that one. Complete lockdown for your states, personally, we do not. I'm not sure if Tola has any information about that. For the states. Well, so far, what we do know is that for the purpose of sharing palliatives, there may be a lockdown, and the government has not come out to say. Well, they are saying in a couple of days, and they've not come out to say it will start on which particular day or days. That's the information that we have right now. So please don't, because I know some people will start panicking now. Before you know it, they will lock down from tomorrow. Oh, of course, the rumor is very, very strong in so town. Let's wait for government to come out and tell us with a formal statement. Until then, please stay put wherever you are. Keep doing your regular business. Stay in your house. In fact, that's the most important thing. Okay, let me quickly do this. Adeola Sunday on Facebook says we can't get the signal in Okiogun Radio this morning. Okay. Well, the way I can assure you, as I said now, somebody will be working on that. Okiogun Radio this morning, 96.3. Work will be done as regards that. Elechi Matthew on Facebook says COVID-19 is real. We should lay aside religious, ethnic, political, primordial sentiments and face it as a country. Otherwise, he didn't say what will happen otherwise. He says from Ileife. Thank you so much. I think there's a call. Oh, we lost it. Please just call back. More comments are still coming in from Facebook and Twitter. Can I jump back or while we wake? The phone line still open. 08055 009850 08055 009850. And for the records, somebody. Okay, yes, caller. Good morning. Hello. Hello, good morning. Good morning. Am I connected to this here? Yes, this is Oluyole, 98.5 FM. Okay, this is Adebun Olafika speaking from Ogbomosho. Nice to have you, sir. Please go ahead with your comment. Please, I want to commend you people. You are doing a great job. Thank you. We have to commend you because you are the mouthpiece of us now. We people that we are living in our time, you are our mouthpiece. Thank you, sir. I have to commend you for that. Thank you so much. God be with you people. Amen. Thank you so much. All right, please, I want to talk on 2 different issues. It's like I heard, you said it, you read it on the newspaper, that some governors are trying to still go overseas. Yes, the chairman of the presidential task force mentioned it, that 5 governors, he didn't mention the states, that 5 governors applied for a pass to travel out of the country, but that they denied them. In fact, with such a situation, I don't know how I want to ask this. Our elected people, our elected officials, do they know what they are elected for?
even the president and the government, every elected officials, do they know what they are elected to do? In fact, they think what they are elected to do is to go there to go and enjoy. They don't care about the general masses, the poor masses that are in the bush. In fact, we don't get us in this country. Amen. All right, thank you so much. We appreciate your call. Right there. For those who may not know, today is World Malaria Day. That's another major disease that catches people and kills a lot of people, still killing people, especially in this part of the world. Today is World Malaria Day, and it's also International Delegate Day. And despite series of interventions over the years, we've not been able to conquer malaria. Not yet. Sadly. Not yet. So back malaria. Mosquitoes are still here now. So, I mean, it's unfortunate, and there's really no yet any vaccine that can protect you, from the bite of a female Anopheles mosquito. To have another caller here. Please call back. That's not from us. That's cut from your hand. I mean, so it's so unfortunate that malaria is actually still taking, people. Taking lives. The theme for this year, World Malaria Day, is Zero Malaria Starts With Me. On World Malaria Day 2020, WHO joins the RBM partnership to end malaria in promoting Zero Malaria Starts With Me, a grassroots campaign that aims to keep malaria high on the political agenda. Hello, good morning. Good morning. Good morning, sir. I'm Adela also from London. Okay. I want to comment on these people who intend to come back from overseas, and these people are having the fear of their coming back. We have to consider them as our children or our people, Nigerians. If anything happens to someone, maybe it's outside, there's nowhere or no place to go and to run back home. Then the people at home cannot just send them back. The federal government should go get prepared for where they have to be housed and how to take care of them. Please, we should be human. Thank you. All right, thank you so much. Really appreciate your call. Very good points there. Yeah, let's be our brother's keeper. Not just that. And when they do come back, we should do the needful. We should do the needful, quarantine them, and let's do the needful. Make sure. They're still looking for house for them. I just hope one hotelier will be magnanimous enough, to just give space to these people. They are our brothers, they are our sisters, whether we like it or not. Please, these are some people's mothers, and we are the one that says we won't allow them go back. To wherever. We won't just allow them go to their states of origin. Let's keep them in a place for a time. So why not just get education for them to stay together? Make sure they are free of the virus. Exactly. Hello, good morning. Good morning. Good morning, sir. Yes, it is. This is Oluyole, 98.5. We didn't get your name, sir. My name is United. Okay, go ahead with your comments, sir. Today is what malaria Yes, it is. I said today is what malaria day. It is. We just mentioned it too. World Malaria Day. Yes, sir. Okay, but I want to assure you that nothing like malaria. But in Nigeria, you see malaria everywhere. Why? Why can't you copy them? Okay. And then the giants of Africa. But the leaders, God who made me, I want to assure you that Nigeria can feed half of Africa if there's a good organization. We have good leaders, we have two leaders in the world. One leader took about the issue of youth. And then there's another leader take about their pocket. Okay. So it's better. You need to copy those places like the UK, US, Russia, and whatever. If you can start the US now, you need to join the Ramadan. That's the time for yesterday. You can never pay penny in the end of Ramadan. Okay. So you're supposed to sit down and think.
All right. Thank you so much. We really appreciate your call. Thank you so much for calling. All right. So, key fact about malaria, for those who may not know, malaria is a life-threatening disease caused by parasites that are transmitted to people through the bites of infected female Anopheles mosquitoes. It is preventable and curable. In 2018, there were an estimated 228 million cases of malaria worldwide. So it's not just a Nigerian disease. Anyway, the estimated number of malaria deaths stood at 405,000 in 2018. Children under the ages of 5 are the most vulnerable group affected by malaria in 2018. They accounted for 67% of the total people that contacted the malaria fever worldwide. The WHO African region carries a disproportionately high share of the global malaria. Yes, Africa has 93% of people who contacted malaria. Oh, please call back. Total funding for malaria control and elimination reached an estimated $2.7 billion in 2018. Contributions from governments of endemic countries amounted to $900 million, representing 30% of total funding. We still have a very, very major malaria issue, really in Nigeria today. Africa. We have another caller here. I want you people to educate masses about the use of this face mask. Okay. Look, some people want to use it. When they use it, when they want to talk, they remove it. I thought that mask is to protect the droplets from the mouth. But when people have to talk and they have to remove it and start talking, I think the purpose is already defeated. Maybe the people can be educated on that they have to use that thing to talk. They cover it. And some of these face masks they are doing, some of them are too tight that you cannot even talk through it. So there should be a special one that people can still talk conveniently while wearing it. Thank you. All right. Thank you so much. That's a very important information. According to the WHO, I'm already on their website right now. Before how to use a mask, before putting on the mask, clean your hands with alcohol-based hand rub or soap and water. Cover your mouth and nose with the mask. Make sure there are no gaps between your face and the mask. Avoid touching the mask while you are using it, because if you are touching the mask, it means whatever is on it, you have contacted it directly. Replace the mask with a new one as soon as it is damp, and not reuse unless you wash. Not all masks are reusable anyway. I can see Ankara mask and a lot of... I know what brothers means that. I don't know whether there should be some form of regulation about the sale of face masks. These masks are everywhere now on the streets. I'm telling you. We are driving around. People keep... we need some regulation. We have someone here. Hello, good morning. Hello, good morning. Morning, sir. Yeah, my name is Russell. Okay. From Oluyole. All right. Yeah, top of the morning to everyone. Morning. I actually want to speak on the COVID-19 issue. Please go ahead. Honestly, I found it out of order, but then I think it's just the best way to go. The lockdown issue, I think, has actually not really helped, and will of course not help. You're keeping people in their homes. You don't have provisions for them. People are dying. In fact, hunger is actually taking to them. Hunger is actually the best issue on ground now. And COVID-19 itself is not running anywhere out of the country. Foreign nations are still having rising cases of numbers, which, despite the lockdown. So I'm actually thinking it's actually best we begin to see other areas. If we are talking of vaccines are the white people's ideology. Why not also try our local agro? You see, I don't know. I'm only saying. Because if they're running tests and trials and error, we are still running them. What gives us that initiative of not, trying to use what we also have in our home, local location? We could actually have a solution in there. And that could actually bring the pave way for even our country out there. Now, that being said, but if it's not going to be done, I don't know how it's actually possible for us to eradicate the pandemic presently. Most people in Nigeria, like I would tell people, are actually suffering from this virus. But then, the fact that it's actually having similar, symptoms with pneumonia
pneumonia and malaria. I guess most people have just been treating malaria over time. We don't have enough test kits for people to go out there, to get themselves tested. We have cases of people calling the NCDC, platforms, and then asking them to just, go take care of themselves, observing 14-day quarantine period and stuff like that. We have people dying. Yeah, that's true. Oluyole, we have to let you go now. We are running out of time, and we need to allow more people communicate. Okay, thank you so much for your comment. We really appreciate you. Thank you so much. All right. Let me quickly go back to Facebook and do this. Adepoju Oluwasegun Olariwaju say, good morning from UAE. Oh, really? United Arab Emirates. Thank you. He's saying if the FG can do this to people, it is not advisable to believe FG in all area. Okay, I think he's talking about the rice. The rice in, you want to compare our FG to your UAE government? Easy now. All right, thank you, Adepoju Oluwasegun. We really appreciate that. Kozim Ayinde Bashir is saying, well done. Oluwafumilayo Ofane Ogundipe says another thing is that government should attend and pay the pensioners money. Tola, this your people are talking, and pay the pensioners money, not to let them die of hunger. And finally, Job Leke Ajibade says, please, I want to know if there will be special schedule for people that are into poultry and piggery in case of total lockdown. Okay, all right. We have a caller here. Hello, good morning. Hello, good morning. Morning, sir. Reverend Abatode from Lanlate. Nice to have you, Reverend. Please go ahead. Thank you so much. I'm talking about the bags of rice that the federal government brought to Oyo State. It is not good to give us something that is bad. It doesn't mean that they want to kill people when coronavirus is also around. It is bad. So let the governor return the rice. We don't want it in Oyo State. Thank you very much. Reverend Abatode from Oyo State. Thank you so much, Reverend. We really appreciate your comment. Strong one from the Reverend there. I don't blame you more. By the time you share such a thing and you don't know, nobody will tell you that. You two should have checked it now. And they will say it is Sheyira. Before, who gave them? Is it not Sheyi that gave them? You don't blame. I think we should not just go. So it's better you do due diligence. Check it before you give it to people. That's just the right thing to do. Can we take one or more? Two more calls. Mary's already here. And she's looking at my face. Sport Tidbits is already here. Do we have one more caller before we leave here? A very big thank you to everyone who made today's show a brilliant success. At this time on Monday will be another time. 6:30 a.m. is another day time on Conversation with Dayo and Tola on this same dial. 6:30 a.m. Of course. Okay, good people. We are sorry. I mean, somebody actually complained. Okay, 96.3 FM that it's not clear. We apologize. Something will be done. Of course, Agility people are not complaining, so we are live on Agility 92.1 FM. There's this last caller. Oh, sorry, that's not me. It's not us. It's not from us. It was the telecoms company that did that. Mary, what do you have for us on sports today? Oh, definitely. There's a whole lot to talk about, especially looking at the Eredivisie. Everyone has been talking about what exactly are we going to do about the season all over the world. That's exactly the thing. So, everyone is asking. Especially in the English Premier League, who carries the cup? The way it is Liverpool, the way it is. Holland has given us what to do. Holland has said, "Yeah, bragging rights will not be complete." I think at the end of the day, it's every decision that is made now on the big stage. Each country, here in Nigeria, we are saying we will conclude the season. Okay. No matter what happens, we will conclude the season. Maybe we have what it takes to conclude the season. Maybe we have the proper facilities in place now. That is another story for another day. Sure. But we'll take a look at it country by country. England is saying, we'll also complete the season. But over there in Netherlands, they say we can't afford to complete the season at this point in time. We can't go forward. So everything is stopped. The season there, no void, no promotions, no relegations. We already know who is going to the Champions League now. When that news broke out yesterday, Liverpool fans wanted to. It felt like something was strangling them.
I could see them all over the mentions. They were, because everyone felt, oh, Netherlands just did it. I think the English Premier League should do something like that. Right? So, but Liverpool fans, I mean, but I don't blame them. 30 years. 30. They've been waiting. Okay. This looks like the best chance they will be having in a very, very long time. And it's slipping away, and it looks like the whole world, nothing is just aligning for them. Well, we dash them, no problem. They win it all. I don't even know about that one. Okay, now I'll let you go, Tola, and I'll let you go. That's it on the conversation with Dayo and Tola for today. Up next, Sport Tidbits. Mary, take over. Okay, Sport Tidbits right here on Oluyole 98.5 FM. Beautiful, beautiful Saturday morning. About 29 minutes before 8 o'clock right now. So we've got 20 minutes to quickly take a look at some of the stories trickling in, talking about the world of sports generally. I can tell you it's not looking good. Liverpool fans are having, I think I would throw this one out to them. How did you sleep last night? I think I would like to know. So if you would want to give me that piece of information, why don't you go straight to our Facebook platform or Twitter platform and also our Instagram platform. Just drop a comment there. Tell us how you slept last night. We will be taking a quick look at that one. That will be tomorrow on Sports Extra. But for this morning, it's Sport Tidbits right here on your darling station. We're saying a huge welcome to the show. Those listening to us from Agility FM 92.1, right there on OK Ogun FM 96.3. We're also welcoming you right into the show this morning. Facebook, Twitter, Instagram, and also on the website. We're saying welcome to the show. The First Lady definitely here with you, and you know when you hear that tune, you know time to quickly talk sports, and that's exactly what we'll be doing next. My name is Mary Akinshola. Okay, straight to business. We go straight to Kano. That is where we are starting the ride from. Well, Kano. Where no fewer now than 30 footballers have been charged to court for involving a football match in defiance of the lockdown order that was imposed on the state to contain the spread of the coronavirus. Kano State Governor Abdullahi Ganduje had on April 14th ordered a total lockdown of the state for 7 days, which will be starting from April 16th as part of urgent measures to stem the spread of the coronavirus pandemic. But on Monday, that is on the 20th of April, the players took part in a football match in Dala local government area of the state, and in defiance of the social distancing and lockdown order. Now, Deputy Superintendent of Police in Kano, Abdullahi Aruna, told newsmen that the offenders will face the full wrath of the law. He also urged the youths in the state to respect the lockdown order, to practice social distancing, and avoid playing football to contain the spread of COVID-19. He also added that the command has intensified patrol in the metropolis and other parts of the state to enforce compliance with the lockdown order. He also stated that these players that have been arrested will be charged to court. Definitely. If you take a quick look at this one, you would understand that it's not too good news coming in from Kano. The government says, let's stay at home to protect ourselves, and you decide to take part in a football match. I think, according to reports that got to me in this one, it's laughable. They came together, organized this tournament. It was involving, according to reports now, some MPFL players who we expect should be the role models, who we expect should be the people everyone are looking forward to, the people who should know better. They were also part of the participants in this challenge, in this
cup, in this competition, which they tagged it the Corona Cup. Now, at the end of the day, now we're finding ourselves in a situation whereby generally in the country, coronavirus cases are rising daily. Everyone is trying to understand. The government is doing their utmost possible to make sure that the virus is contained. But then there are some people out there who are trying to thwart all the everything the government is trying to do. It's not really too good right there. When coronavirus does leave, there are lots of things we would need to address. I'm sure the MPFL themselves, that's talking about the LMC, will take a quick look also at educating the players, making them understand that they are not just players, they are way more than football players. Okay, away from there now, straight to the LMC, who on yesterday they met with MPFL club officials. Now this is to ponder on a season-ending option. This was via digital video conferencing. Now this was after an LMC board of directors meeting the day before. Now the clubs have agreed to commit to any decision which has been made by the LMC. Now there are lots of decisions the LMC has to make as far as the season is concerned. Not just the LMC has to make decisions. The NNL, the NWFL, everyone has to come together and say this is how we're going to end the season. Do not forget that it's divided. In some quarters they are saying we don't want to complete the season, we think everything should be ended here and now. Some quarters say we are going to make sure we complete the season. And also the LMC has categorically stated their position on this issue. They have said they want to end the season. Also the Ministry of Youth and Sports has also come out to back the LMC to say this season will definitely be concluded. They say they're still waiting on the Ministry of Health to give them a go ahead before games can resume. But then so many people are saying, is it too early to look into resumption? Is there even enough time to complete the season? What exactly will CAF and FIFA, what are the guidelines they would be throwing out to member countries about resumption at this point in time? If we do end the league abruptly, would it be good enough? Do not forget that back in 2016 the same thing happened. That was with Lobby Stars. We had to end the league abruptly, and a whole lot of people had to talk about that one. So is that what we will be doing again? We need to take a quick look at that one. There's a whole lot here. There's a whole lot to take a look at. Some people are saying, let's have a Super 6, a Super 8, a Super 7, a Super 4. Everybody comes together at one venue. We play against each other, and then we decide the winner. We decide those who are going on relegation. We decide those who are going to the continent. So there's a whole lot. It's just a turn here and there. There's a whole lot for everyone to decide as far as the football community in Nigeria is concerned. And in the coming days, we will see how things shape up in this regard. And still talking about the MPFL resumption, yesterday on BCS Sports Update, I did have a conversation, an in-depth conversation about resumption. This was with two seasoned journalists, MPFL-based journalists in Nigeria, that's Andrew Randa and Fisayo Dairo. If you would like to catch up with everything we said, you can go straight to YouTube, where the BCS channel on YouTube, there's a whole video there where you can get all of that information readily available. Straight now to the English Premier League. We start off from Tottenham Hotspur, where Eric Dyer has been charged with misconduct. This is by the Football Association for a fan confrontation after Tottenham's FA Cup 5th round game. This was against Norwich City. Do not forget that Eric Dyer climbed into the stand following Tottenham's penalty shootout defeat last month, and he appeared to get into a confrontation with supporters. Now, the charge against Eric Dyer is non-standard, therefore, no potential sanction has been offered with the charge. Dyer played the full 40 minutes plus extra time in the cup tie on March the 4th. Now, the score was locked at 1-1 after 90 minutes, but Spurs were beaten 3-2 on penalties after Troy Parrott and Getson Fernandez missed their sport kicks. Now, there's a whole lot of reactions to this one. When this thing initially happened, some people said that Getson Fernandez was racially profiled by somebody in the stands. Some also said that Eric Dyer's younger brother was in the stands and he was insulted by a fan, which was why Eric actually climbed into the stands and he appeared to get into a confrontation with a fan. But at the end of the day, I think one thing is very, very sure. For every action, there is definitely going to be a reaction. So how this will happen, we do not know. Eric has until May the 8th to reply to the charges. So when it does reply, we will get to see how things shape up in that area.
Okay, moving straight now to the German Bundesliga, where despite football being altered across the globe by the coronavirus pandemic, with all the major leagues suspended, the Bundesliga has now announced that they are eager to return to action with plans to play spectator-free games. This would be in May. Well, Germany has led the way in its approach to combating the coronavirus pandemic. Now, the country's intense program of consistent testing from Elion has resulted in far fewer deaths. We can't take that away from them than worst affected countries. Now, the German Football League, which is responsible for operating the Bundesliga and also the second division, has announced that they are determined to finish the current season. They say there are 36 professional clubs met on Thursday to discuss a restart of the season next month. However, Germany's football authorities still face some huge questions before they get the green light to resume football in the country behind closed doors. Well, German politics has recently decided that large events with crowds will be banned at least until October 24th, which rules out the Bundesliga being played in front of spectators until the scheduled start of next season. Well, some people are saying now that the only way to work around these regulations is to state a spectator-free games with only the players, the coaching staff, the medics, the referees, the ball boys, the ball girls, the ground staff, the technicians, the safety officers, the production staff for television, and also VAR being present inside the stadiums, which is about 300 people will be needed per match. Whatever you say about this decision, 300 people at the same place at the same time. Football is still a contact sport. I think Germany still has a whole lot to do concerning resumptions. Of course, they've said some things like they would make sure that the players themselves wash their kits. They would also see to it that players are tested every week. They would also put measures in place. Lots and lots of measures will definitely be put in place. But at the end of the day, is this still enough? That's the question we need to ask. Is it enough to risk? Can you just go ahead and risk the health of these people just to bring football back? There's a whole lot of questions right there, just begging for answers. Okay, straight away now to FIFA, where FIFA says that they will release $150 million to their member football associations to help handle financial crisis during this coronavirus pandemic. Well, FIFA said that all operational funding for 2019 and 2020 will be distributed among the 211 member associations in the next few days as the first step of a relief plan to assist the football community, which has been impacted by the COVID-19 pandemic. According to the statistics now, each national governing body will receive at least $500,000 that FIFA says would normally be delivered upon fulfillment of a specific criteria, but they will not release all this entitlement for 2019 and 2020. Well, FIFA President Gianni Infantino said that the funds were the first step of a far-reaching financial relief plan which they had developing to respond to the emergency across the whole football community. I think it's a huge step, if you would ask me, right there from FIFA, trying to make sure that all their member countries are definitely well looked after at a period like this. It's a huge on the part of FIFA. Well, finally, before we jet out of the studio this morning, we go straight to Ajax, the Eredivisie right there in Netherlands. That is where all the talk is coming out from this morning, where Ajax has been denied the title as Dutch Eredivisie season declared void and European places decided. And also, there will be no that is relegation. Well, the Dutch Eredivisie season has been ended with immediate effect, meaning that league leaders Ajax have been denied the title. Therefore, there will be no promotion to the Dutch Eredivisie, also relegation from the top flight, following an agreement reached over a video conference call between the Dutch FA and also all the clubs. Well, Ajax Amsterdam were on top of the Eredivisie table ahead of AZ Alkmaar on goals difference with 9 rounds of matches to play when the season was suspended before the coronavirus pandemic started. Now, as a player and also as this is now according to Edwin van der Sar, who is the chairman of Ajax Amsterdam, he says that as far as he's concerned, as a player, as a club, you naturally want to become champion. But if you want to show it on the field, you want to let them know that you've been at the top all round,
champion, then it's a pity that you are not declared champion. But in this situation, that may be understandable. There are more important things at the moment than football. Well, this is according to the CEO of Ajax Amsterdam, Edwin van der Sar. Well, the Manchester United fans are definitely happy to hear that name once again. I'm sure about that one. The Eredivisie has therefore put Ajax forward to go directly to the playoffs of the Champions League, with AZ Alkmaar playing in the second qualifying rank. Well, third place Feyenoord will go straight to the group stage of the Europa League, while PSV Eindhoven and also William II qualifying for the second qualifying round for the UEFA Europa League. But one club has said, no, we not agree. No, we will not agree. And that is AZ Alkmaar. And I don't think anyone will blame them for this at this point in time. Well, AZ Alkmaar have released a statement saying that they are considering their options after indicating displeasure with the judgment for the season, particularly in relation to the awarding of European places. According to the statement, let me get a quote from it. It says, "We have been trying for weeks in the background to elaborate multiple scenarios to prevent the situation we are in. AZ on Friday afternoon, just as the with relegation and promotion, to first investigate support for the exact method of implementation." But the KMVB, they immediately rejected this. Well, the KMVB has asked that support Friday afternoon when it comes to the decision for promotion and relegation, and we are considering this situation. This is huge coming in from AZ Alkmaar, and I'm sure in the coming days there will be a whole lot of drama coming out from Netherlands about this one. The settlement of places for European competition on next season is subject to ratification by UEFA. We should not also forget that. But Ajax say they abstained from a vote on promotion and relegation, and they will attempt to help other clubs suffering financially because of the coronavirus pandemic. I think it is a class move right there from Ajax Amsterdam. So this morning, this is where we're at the top and call it a day on the Sports 8 bit right here on News Beat on Oluyole FM 98.5. Tomorrow afternoon by 3 p.m. we will be taking a very in-depth look about what exactly is happening right there in the Dutch Eredivisie. There's a whole lot to talk about there, and also we will also still talk more about what exactly we should be doing in Nigeria as far as the conclusion of the NPFL season is concerned. Special thanks to everyone who was a part of production today, and also you, those who listen to us, those who listen in all the way from Modulator FM 92.1 or Kigyo FM 96.3 on Twitter, on Instagram, on Facebook, and also on the website. It was saying a huge thank you for staying with us. Coronavirus is real, it's out there, and let's make sure we adhere to all the guidelines that has been laid out by the appropriate authorities. This one too shall pass, just like I would always say. My name is Mira Kinshala. Have a great day ahead. Bye for now. Gbogbo ọjọ́ jẹ́ ìrìn àjò. Bí a ṣe bẹ̀rẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan, láàsọ bí ọjọ́ náà yóò ṣe parí. Bí a ṣe ń ya ara wa sọ́tọ̀ nínú oṣù mímọ́ Ramadan yìí, fọ ọkàn rẹ mọ́ pẹ̀lú àdúrà kí o sì ṣe ara rẹ lóore pẹ̀lú picnic láti sàárì títí di àsìkò ìṣínu. Ẹ kú òǹgbẹ o. Ramadan Kareem. Peak. Reach for your peak. Gbogbo ọjọ́ jẹ́ ìrìn àjò. Bí a ṣe bẹ̀rẹ̀. It's the 5 FM. Oluyole 90 is the 5 FM. 90 is the 5 FM. It's 10 minutes to 8.
And you're still on to Oluyole 98.5 FM. And of course, welcome to a commercial belt. Assalamu alaikum gbogbo mùsùlùmí Alhaji Daoud Makanjuola Akinola Didamak ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá Edo àti Delta lábẹ́ àṣẹ Sultan Sokoto ló ń kí gbogbo wa kú àmójúbà oṣù yúẹ̀ṣẹ̀ Ramadan ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù ni ó yọrí ẹ̀ láyọ̀ bá a ṣe wá ń kí wa látúnika rọra wa létí o lójúnà àti dènà àjàkálẹ̀ àrùn coronavirus tí wọ́n ń pè ní COVID-19 wípé gbogbo wa gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ìjọba lórí ìkórajọpọ̀ èyí tó túmọ̀ sí wípé kò gbọ́dọ̀ sí ìrun àjọkí tàràwíì èyí ni àsámú ní mọ́sálásí kankan bákan náà níjọba tún fòfin de wá sí ìta gbangba tó lè mú kérò ó pọ̀ lápọ̀jù yàtọ̀ sí pé ká gbọ́ lórí rédíò tàbí ká wò lórí tẹlifíṣọ̀n ṣe bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo òfin tó ń dènà àrùn tí wọ́n ń bá wa sọ yìí inú ẹ̀sìn Islam ló ti bẹ̀rẹ̀ ká lè bá wa fòfin sí àjàkálẹ̀ àrùn COVID-19 yìí àmójútó gbogbo wa ni o nítorí náà ẹ jẹ́ ká pa òfin ìjọba mọ́ olùkéde Alhaji Daoud Makanjuola Akinola Didamak ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá Edo àti Delta. Ramadan Kareem. Ọlọ́run tóbi kí Ọlọ́run gba àdúrà wa ẹ ṣara yín lóore pẹ̀lú mílíkì 3 crowns tí cholesterol inú rẹ̀ mọ̀ níwọ̀nba Ramadan Kareem. Bàbá ti gbọ́n tíjọba ń wí. Bá gbọ́n táwọn elétò ìlera sọ láti gbógun ta ìsan gbẹ̀mígbẹ̀mí coronavirus. Kébi ó máa pa wá lókàn. Iléeṣẹ́ Gasland ti ṣàgbékalẹ̀ rẹ̀ lábọ́dé. Ìrẹsì àti gàrí lápòlápò. Tó ẹ mọ́ noodles. Gbogbo ẹni ó bá ti ra gáàsì báyìí ní Gasland plant tó wà Mọ̀lété Fẹ́lẹ́lẹ̀. Ọlọ́run ṣògo àkànná. Arẹmọ. Ìyànà Aṣí. Àkóbọ̀. Ìyànà Church. Olúyọ̀lé. Táyọ̀tì ilé tuntun. Ọ̀yọ́ 1 and 2. Ilé Ifẹ̀. Ìjẹ̀bú Òde. Èkó. Ìpínlẹ̀ Ògùn. Àtìlú Àbújá. Gbogbo ibi tí Gasland pẹ̀kadé jákèjádò Nàìjíríà. Ẹ ra gáàsì yín ní Gasland. Ẹ ti lẹ́tọ̀ọ́ láti gba ìrẹsì, gàrí àti noodles. Kílẹ̀ wa ó lè kún fún oúnjẹ. Ẹ̀yin tẹ́ wà ní sìlíndà. Gasland ti kó ìrẹsì, gàrí àti noodles fún wọn ní Ministry of Agric ní Secretariat Ìbàdàn. Ó tún sí Olúyọ̀lé FM nílé akéde oríta Abáṣọ̀run Ìbàdàn. Ẹni ó bá tètè débẹ̀ ó rí nǹkan gbà. Ìrẹsì, gàrí àti noodles. Kébi ó máa pa wá ká wà lálàáfíà. Ló jẹ Gasland lógún o. Assalamu alaikum gbogbo mùsùlùmí ilé akéde ìpínlẹ̀ Ọ̀yọ́ BCOS television àti Olúyọ̀lé FM 98.5 ní tún kí gbogbo wa kú àmójúbà oṣù àwẹ̀ Ramadan Ọlọ́run ó gbà á ní ìbádà bá a ṣe wá ń kí gbogbo wa láti wá sọ fún wa wípé èyí tó wà lóde ìyẹn COVID-19 tí wọ́n ń pè ní coronavirus tó fa kónílé-ó-gbélé kíkálukú dúró láàyè tó wà kò dáwọ́ nǹkankan dúró lórí àti ṣonígbọ̀wọ́ àwọn ètò wa nínú oṣù yóẹ̀ṣẹ̀ yálà wá sí òru ni àbítọ̀sán ìrun pípè ni tàbí àyọkẹ́ láti inú àlùkùrán gbogbo mọ́sálásí ńláńlá gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó fi mọ́ níjọ ẹ̀yin díìnì bàbá àdínì àti yasuna ẹ lè kàn sí wa láti dúnàádúrà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 081-2690-6777 lẹ́ẹ̀kan sí 081-2690-6777 owó ìdákọ̀mù ni gbogbo àwọn ètò wa nínú oṣù àwẹ̀ ọdún ní nílé akéde Ọ̀yọ́ bọ́rọ̀ bá ti wá wọ̀ gbogbo àwọn ètò tẹ́ ti kálẹ̀ ẹ kàn fi ránṣẹ́ sórí wrufai@gmail.com wrufai@gmail.com tẹ́ bá wá láǹfààní ẹ lè yọjú sí wa ní room 110 ilé akéde oríta Basọ̀run nìbàdàn tàbí kẹ́ẹ̀tún nọ́mbà yìí pè lẹ́ẹ̀kan sí 081-2690-6777 àwẹ̀ ọdún ní ọlọ́run ò ní dùn wá ládàá ẹ̀ inshallah.
Let's listen to this public service announcement. This is to inform the general public that the attention of the Oyo State Post-Primary Schools Teaching Service Commission, TESCOM, has been drawn to a list circulating in the social media concerning an ongoing recruitment exercise. The said list is false and fictitious, as no list has been made nor published by TESCOM. Members of the public and particularly applicants are advised to discontinence with the list and await authentic information from the executive chairman of the commission after the COVID-19 lockdown. The members of the public will be rightly informed at the right time. Announcer Mrs. Olabisi Odenride, Permanent Secretary, Executive Chairman, TESCOM. gbogbo ọjọ́ jẹ́ ìrìn àjò bí a ṣe bẹ̀rẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan láàsọ bí ọjọ́ náà yóò ṣe parí bí a ṣe ń ya ara wa sọ́tọ̀ nínú oṣù mímọ́ Ramadan yìí fọ ọkàn rẹ mọ́ pẹ̀lú àdúrà kí o sì ṣe ara rẹ lóore pẹ̀lú picnic láti sàárì títí di àsìkò ìṣínu ẹ kú òǹgbẹ o. Ramadan Kareem. Peak. Reach for your peak. Yara! Ẹ kú dédé wòye ẹ̀yin èèyàn wa òde òdùn bí èyí àrà ilé akéde tún ti dé òbí ìṣe rẹ̀ ṣé ẹ kúkú ti mọ̀ pé ètò èyí àrà ò tẹ̀tì nígbà kọ̀ọ̀kan rí lábala àkọ́kọ́ èyí àrà lọ́sẹ̀ yìí odù mẹ́ta lọ́kan ló yọ o oríkì orílẹ̀ ń bọ̀ lórí ètò ìlera wa náà ò ní gbẹ̀yìn bákan náà lẹ́ ó sì tún máa fọ̀rọ̀ dára ká lè mọ bẹ́ẹ̀ ṣe dáńtọ́ sí ṣe wá rí ipò pé pérépéré orí bẹ́ẹ̀ gẹ́gẹ́ lábala kejì ètò àwọn ẹgbẹ́ onímọ̀ ìṣègùn nípa ohun ọ̀sìn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń bọ̀ wá sórí ètò èyí àrà lọ́sẹ̀ yìí tẹ́ ẹ bá gbàgbé pé ọ̀sẹ̀ yìí gangan ni àyájọ́ ọjọ́ àwọn onímọ̀ ìṣègùn nípa olóhùn ọ̀sìn lágbàáyé ìdí sì rèé tá a fi ké sí dókítà Dayọ̀ Adéjuyìgbé tó jẹ́ alága ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn nípa ohun ọ̀sìn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá fìdáhùn síbéèrè àwọn èèyàn wa lórí ojúṣe ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn olóhùn ọ̀sìn níjọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀ kí lẹ fẹ́ mọ̀ nípa ẹgbẹ́ yìí kí ni ojúṣe wọn àti ipa tí wọ́n ń kó láwùjọ wa àwọn ìbéèrè wọ̀nyí àbọ̀mí ìtẹ̀ bá tún ní tó rú yín lójú ní ká ẹ béèrè lọ́wọ́ àlejò wa bó bá di Sunday ẹ má gbàgbé o dókítà Dayọ̀ Adéjuyìgbé lálejò wa lọ́sẹ̀ yìí lórí èyí àrà kẹfì sọ́kàn lórí rédíò Olúyọ̀lé FM 98.5 Òkè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1 bẹ̀rẹ̀ láti ìdájí kùtù hàì láago 6 títí di aago 8 òwúrọ̀ kẹ́ má gbàgbé. Yàrá àrà rèé rẹpẹtẹ.
This is to notify our esteemed listener that we will be shutting down transmission to decontaminate the corporation at 10 o'clock today, the 25th of April 2020, to reopen again at 3 o'clock in the morning on Sunday, the 26th of April 2020. This is all in a bid to serve you better. Thank you. rédíò tí ó láfiwé láti fi tó gbogbo ẹ̀yin olólùgbọ́ wa létí pé a ó mú àsọ̀rọ̀ bá ìgbóhùnsáfẹ́fẹ́ wa láti fín àyíká iléeṣẹ́ wa pẹ̀lú oògùn apakòkòrò. Àsọ̀rọ̀ yìí ni yóò bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀ ọjọ́ sátidé ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí lónìí, tí a ó sì máa padà sí afẹ́fẹ́ láago 3 ìdájí ní ọjọ́ ìsinmi Sunday ọjọ́ 26 oṣù kẹrin yìí bákan náà. Gbogbo ẹ̀ kí ẹ lè bá túnbọ̀ gbádùn wa dọ́ba sí ni. Ẹ ṣé púpọ̀. àmì òjijì rédíò tí ó láfiwé Olúyọ̀lé FM àwa ni bàbá. Gẹ́gẹ́ ní aago 8 lù ní orí ìkànnì Olúyọ̀lé 98.5 FM. Ní báyìí Elétí Ọ̀fẹ́ ni ètò tí ọpọ́n sún kàn. Ẹ máa bá wa ká lọ. Ojúmọ́ bá ti mọ́ ọ̀yẹ́ máa ń la o, ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ̀kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o, ojúmọ́ aláyọ̀ èmi o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìn o. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí ni ó lè jò ń lò fọ́nrán yín tó lóko yín. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọgbọ́ o. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM tún máa gbọ́ wa lásìkò kan náà. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí Ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Agbègbès ó tún ti yá ká tún jọgbọ́ Elétí Ọ̀fẹ́. Elétí Ọ̀fẹ́ ìròyìn rẹ̀ o. Elétí Ọ̀fẹ́ máa rè o. Ẹ̀tẹ́ tilẹ̀ kọ́ kẹ́gbọ́. Elétí Ọ̀fẹ́ máa rè o. Fáníyì ṣé o mọ̀ pé ìtàkùn tí ń jìrọ̀ ni kò ní kú o bẹ́ẹ̀ sì ni ọmọ tó rù ó padà sanra torí iṣẹ́ ọmọ lóòkú bẹ́ẹ̀ ni àkùkù ní sípẹ̀ lókù rẹ̀ àwa láborí kòró ò ní borí wa láṣẹ Èdùmàrè àmọ́ ẹ jẹ́ kí a rí dájú pé à ń ṣe gbogbo nǹkan tí àwọn elétò ìlera là kalẹ̀ fún wa láti dènà àrùn kòrónà. èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́ Táyọ̀ ni mò ń kí n káàbọ̀ sórí ètò Elétí Ọ̀fẹ́ Fáníyì agbẹ́sẹ̀ ńlẹ̀. Àbùrùtáyọ̀ mo kí o títí ẹnu rọ mí mo sàlùwà láti ti ẹsẹ̀ mi ń ṣẹ̀jẹ̀ mo kí o débi kúlẹ̀ láàlọ́rọ̀ tòní ikú ti yẹ̀ lórí mi o. àmì o. ikú ó yẹ̀ lórí yín ikú ó yẹ̀ lórí onímọ̀ ẹ̀yẹ nìkan kan wa. àmì. Kúnlé Fáníyì ifá ńlá ẹ̀ káàárọ̀ o a sì kú tẹnu yìí ó ń lọ náà nu tó bá yá láàmú ní pé ó kù
ó di là ń sọ báyìí ó kù bọ̀. ẹlòmíì ṣe ń bí mi pé ṣáà ti bẹ̀rẹ̀ náà mo ní. àwọn ọ̀lẹ́ mọ àwa tá ń gbà ni. ìgbà mélòó náà fi yín mú ẹ̀yìn ẹ̀yìn mú wò ẹ̀ rí i pé kò pẹ́ a ti bẹ̀rẹ̀ o. yóò wá di àjọsán yorùbá rẹ̀ ní tán. ojú ìjà tẹ̀sán. ọgbẹ́ni Michael Ogunṣínà ẹ káàárọ̀ gbogbo lè ń kọ́. gbogbo ilé wa o ẹ káàárọ̀ ẹ̀yin ará lé tí ẹ ń fìfẹ́ gbọ́ wa a fẹ́ràn yín o àti yín dẹ̀ la ṣe àgàgà wa àwọn tó ń ṣe agbóhùnsáfẹ́fẹ́ àti elétò ìlera iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe o lọ́rùn adẹ́kùnrin lọ́wọ́. orí yín ó di fún wa ń bò mí. ẹ ṣeun ṣeun àmọ́ ẹ mú gbàgbé pé bí ẹ ṣe ń gbọ́ wa ní ìkànnì Oluyole FM 98.5 náà ni ẹ láǹfààní láti mọ gbọ́ wa ní Òkè Ògùn FM 96.3 Àjílété FM 92.1 tó fi mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ìtàkùn àgbáyé bó ṣe Twitter ní àwọn ń bẹ̀ @Oluyole FM bó sì ṣe Instagram ní @Oluyole 90.5 FM bó wá ṣe ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wòmí wọ Facebook ní bẹ́ẹ̀ ṣe ń wò wá kedere lẹ́mọ̀gbọ́ wá kété o kókó tí ṣe ògèrè orí ìròyìn lákọ̀ọ́kọ́ mọ̀ mú wá kó tó di pé àwọn náà kẹtẹpẹ ìròyìn elétí ọ̀fẹ́ lọ pápápá bàbá aṣọ̀nà Fáníyè ṣé o mọ̀ wípé wọ́n ní mo mọ̀ wàrà lé mi kì í mọ̀ ṣe é bò àjọ kan tí ń jàfẹ́tọ̀ ọmọnìyàn wọ́n ti sọ fún àjọ ayánilówó lágbàáyé ní àjọ IMF pé kí wọ́n rí i pé wọ́n tọpinpin owó tí wọ́n fún orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbọ́ àwọn bùkátà tó bá jẹrọ láti ara COVID-19. tó àdúrà náà lọ̀rọ̀ gbà báyìí wọ́n ní pé ẹni tó ti gbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Jonathan àti igbákejì ààrẹ nígbà kan rí Àtíkù Abubakar ní ilé ìgbìmọ̀ asòfin náà àti àwọn gómìnà àtẹgbẹ́ òṣèlú PDP ti rọ àwa mùmínì àti mùmínà òdodo láti kún fún àdúrà ká sì gbé ìgbésẹ̀ ká bójú ra dẹ́dà kí ọba àpínwọ́ àjàkálẹ̀ àrùn yìí ní àgbáyé pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. àní kájèkú rọrùn kan tán láwo àwọn kan rèé tí wọ́n tún gbọ́wọ́ rẹ̀ sáwo Fáníyè wọ́n ní ohun tí wọ́n ní kí wọ́n fún àwọn tí ò rí ọwọ́ orí ní ìpínlẹ̀ Niger wọ́n ní orí igba alátẹ̀ náà ti rí o ní ìlú Minna tí wọ́n ń tà ní gbàǹjo. wọn kọ kò sí tà sí lára ní kì í sí tà. tán bá tiẹ̀ kọ́ sí ṣé ò lè parẹ́ ẹjì mẹ́lẹ̀ yìí lórí àrùn COVID-19 náà ni wọ́n ní pé àwọn ilé ìtura tó wà nílùú Àbújá ìpínlẹ̀ Èkó ṣíṣe náà ni wọ́n so àgádágodo sí ilé ìtura wọn tí wọ́n sì ní pé wo ṣe rí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n padà sí orílẹ̀-èdè yìí tí wọ́n wà lókè òkun àwọn ò ní gbà kí wọ́n lo ọ̀dọ̀ àwọn gẹ́gẹ́ bí ibùdó ìyàsọ́tọ̀. ìjọba ìpínlẹ̀ Èkó ti ní kí gbogbo àwọn mùsùlùmí àti mùsùlùmọ́ káàkiri ìpínlẹ̀ Èkó ṣe tàràwì wọn nílé o. tí ó bá nídìí obìnrin ẹ̀ jẹ́ kú mọ́lú o ìjọba àpapọ̀ ti pa bìyú àbìdúnsánke ti ọ̀rọ̀ ìdí tí wọ́n fi ní pé ṣe rí ìgbésẹ̀ bá a ṣe ní kí wọ́n ti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan pa ó sì wà ń bẹ̀ digbí o bí gbogbo ẹ bá tún ṣe ń lọ àjìkẹ́ máa gbọ́. ikọ̀ amúṣẹ́yà COVID-19 ní ìpínlẹ̀ Rivers ṣe kópa ọlọ́pàá kan lára àwọn tí wọ́n ní wọ́n fi òfin kólílógbélé múlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. jẹ́ kí n tún fẹ́ lé kí n fi sì kejì ìròyìn tó kẹ́ àwọn nípa arákùnrin kan lélẹ́yìí o ó ṣekú pa ẹni tó jẹ́ aládùúgbò rẹ̀ nítorí pé ní òun ní pé àní ẹ jáde nínú ilé mi ẹ ti pọ̀ jù láti máa wo eré kẹsì má kọ nǹkan míì wọlé bẹ́ẹ̀ ṣekú pa nù ọlọ́dẹ̀nà dé pé ìwọ ọ̀jẹ́ ká wo tẹ́lì nígbà táwa lockdown á lockdown ó sì ṣekú pa kó lọ́ọ́ máa sọ wa. àmín bẹ́ẹ̀ náà ni obìnrin kan rèé o tí wọ́n ní ó pa ọmọ ọ̀dọ́ rẹ̀ torí pé ó béèrè owó oṣù rẹ̀ lọ́wọ́ ọ̀gá rẹ̀ o. èyí sáyọ̀ Fáníyè ẹni ẹbí pa ọ̀pọ̀ bí ẹni ìjẹkújẹ hàn léèmọ̀ wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n dá àwọn àpò rẹ̀ sì ti ń lọ bí ẹgbẹ̀sán níye padà fún ìjọba àpapọ̀ kí ló fà á ẹ gbọ́. a jẹ́ pé wọn ò fẹ́ ṣàgbà mo bùn ọ. bẹ́ẹ̀ ni. tó wọ́n ní ìpínlẹ̀ Èkó wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó fún àwọn akọ̀ròyìn ní àti àdúgbò kan ní oúnjẹ àti àwọn ohun atunilára míì pé kí àwọn náà kí wọ́n máa rí oúnjẹ bí wọ́n ṣe ń lọ káàkiri fún àwọn èèyàn níròyìn o. èyí sẹ́yọ̀ Fáníyè àgbàlagbà ni wá òsì àti ìṣẹ́mù wá dódó bẹ́ẹ̀ náà ni ẹbí ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ti fẹ́ hàn á lè mọ̀ síbẹ̀síbẹ̀ ààrí tó yọgbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ àwọn kan tí wọ́n jẹ́ àgbàlagbà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ní pé àwọn ni òsì àti ìṣẹ́mù dódó jùlọ wọ́n sọ̀rọ̀. sínétọ̀ kan rèé o sínétọ̀
ẹnìkan tí ó ń jẹ́ ọ̀kan lára àwọn sínétọ̀ ní ìpínlẹ̀ Èkó tí orúkọ rẹ̀ ń jẹ́ Síkírù Adébáyọ̀ Ọ̀ṣínáwọ̀ ó ti sọ pé àfi kí aya kún fún àdúrà fún ìdíwà Nàìjíríà tó sì ń rọ gbogbo àwọn ẹlẹ́sìn Islam lásìkò yìí pé kí wọ́n máa tọrọ àánú fún ìdíwà Nàìjíríà. lórí ọ̀rọ̀ COVID-19 náà ni wọ́n ní pé àáfàá sọ̀rọ̀ ìjókòó ó ní pé Ọlọ́run ṣẹ̀rí òun. ìwé ìròyìn The Punch ti sọ̀rọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ àti ìwé kan tí aṣojú orílẹ̀-èdè China fi léde tí wọ́n fi ní pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí wọ́n ń lọ bíi 42 òun náà ni pé wọ́n ní àrùn náà lórílẹ̀-èdè ọ̀hún ó ṣẹ̀rí ọ̀rọ̀ lẹ́yìn tí àwọn gbé sínú ìwé ìròyìn. àwọn dókítà kan ti sọ̀rọ̀ lóde wa Nàìjíríà pé inú ewu náà ni ẹ̀mí àwọn wà pé kí ìjọba àpapọ̀ tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ àwọn o. wọ́n ní pé ìjọba àpapọ̀ òun náà ni wọ́n ṣe àgbéyẹ̀wò ìgbésẹ̀ tí wọ́n fi gbaṣẹ́ ní ọwọ́ àwọn dókítà kan tí wọ́n fi ní pé kí wọ́n lọ rọ́kúnlé wọ́n wò ó tó fa sábàbí ọ̀ràn bóyá wọ́n sì lè padà sẹ́nu iṣẹ́ àbí wọ́n lè padà sẹ́nu iṣẹ́. ẹnìkan rèé tí wọ́n ṣe kẹ́fín pé ó ní àrùn kòrónà ní ìpínlẹ̀ Benue àmọ́ tó fà akẹ́kọ̀ọ́rí wọn ni ó sádélẹ̀ ó ní rárá kò sí ti ń já kòró lára àwọn nọ́mbà ní àwọn ti ṣàyẹ̀wò fún un pé ó ní a ní àlóhùn òní o ẹnu ẹ̀ náà sì wà o. ẹ̀jẹ̀ mọ́ mẹ́lẹ̀ wọn ni pé àwọn èèyàn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rí ẹ̀ sí ẹ̀dá tí wọ́n ń lọ bí 2,000 àti òjìlénírínwó àti mẹ́sàn-án 2,449 òun náà ni ọwọ́ ti tẹ̀ báyìí nílùú Àbújá Akwa Ibom àti Edo nítorí pé bí wọ́n ṣe ní wọ́n fìdí mọ́lé ṣíṣe ni wọ́n tún fi kókósẹ̀ gbára wọn káàkiri. ìròyìn ilé náà ló sọ pé ẹni agbójú òkùnlé òmọ̀jẹ́ ni agbá wọn ní ọ̀gá àgbà àwọn ọlọ́pàá lódò Nàìjíríà ti ní kí wọ́n lọ fi òfin gbé àwọn ọlọ́pàá méjì tí wọ́n ń jà níta gbangba o. kí ló fàjà. àmọ́ o. ẹ̀jìn mẹ́lẹ̀ yìí wọ́n ní pé ní ìpínlẹ̀ Kánò ó dàbí ìgbà tó jẹ́ pé láàrin ara wọn nílùú náà ni wọ́n ti ń ṣe alátagbà ìfarakínra COVID-19 báyìí o bákan náà ni wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùmọ́jìrì òun náà ni wọ́n ti fẹ́ fi sọwọ́ báyìí sí ìpínlẹ̀ Èkó wa wọn. ní ìpínlẹ̀ Ògùn àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti sọ pé ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn fún àwọn ọ̀daràn wọn ní àwọn ò ní jẹ́ kí wọ́n rí mú mi ò ní ìpínlẹ̀ Ògùn. ní ìpínlẹ̀ Kaduna lélẹ́yìí wọ́n ní pé apá gúúsù bẹ̀ wọ́n ní àwọn èèyàn fagbọn mújà o bí àwọn gidi kan kú ẹ̀dá bí wọ́n ṣe ṣekú pa àwọn èèyàn 7. wọ́n ní orílẹ̀ wa Nàìjíríà báyìí wọ́n ní kò sí àyè mọ́ ní àwọn mọ́túárì gbogbo torí àwọn èèyàn tó yẹ kí wọ́n ti wá gbókù wọn kí wọ́n ṣe ètò òsìnkú náà ni wọn ò lè wá gbé o torí òfin tó dé ayé báyìí lásìkò tá a wà yìí o. ní báyìí náà wọ́n ní pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Oyètọ́lá ó ti dárúkọ ẹni tí wọ́n porúkọ rẹ̀ ní Àmítólú gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ adarí Àmọ̀tẹ́kùn. wọ́n ní kò dín ní àwọn ọmọ orílẹ̀ wa Nàìjíríà tí wọ́n tó 2,210 tí wọ́n ti yá sí orílẹ̀-èdè ní sí ìlú Dubai báyìí lórílẹ̀-èdè United Arab Emirates tí wọn ò sì lè wálé mọ́ o. wọ́n ní àwọn ẹ̀yà kan pàápàá jùlọ ẹgbẹ́ kan tó jẹ́ ti ẹ̀yà àjọ wọ́n sọ̀kẹ́tẹ̀ ìkìlọ̀ fún Akérédolú wípé ìgbésẹ̀ tó fẹ́ gbé ìpè kó má dánwò lẹ́yìn tí wọ́n fi ní pé kí ẹni tó jẹ́ aṣòfin kan kó lọ rọ́kúnlé. àwọn ìmáàmù 3 ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni ọwọ́ tẹ̀ ò ní àná ọjọ́ Ẹtì Friday tó ní pé wọ́n pe ìrun Jímọ̀. tó sí kókó tún kù ń bẹ̀. ẹ kókó kù wọ́n ní ìpínlẹ̀ Ògùn wọ́n ní ó ti di òfin ò pé ẹnikẹ́ni tí wọ́n bá rí pé ó rìn jáde tí ò wá fi nǹkan bo imú rẹ̀ wọ́n ní gbígbé òun náà ni wọ́n gbé o. èyí Táyọ̀ sọrí ọ̀rọ̀ ìbomú ó mà gbọ́nà mí ìyọ̀ táwọn èèyàn tún lò láti fi bomú. kó wọ́n ti jẹ nǹkan tí mò ń rò. kí ló ń rò. jalo kí lọ. ó yá Aisha. ará ìlú kí lẹ fẹ́ máa gbọ́ Elétí Ọ̀fẹ́. ẹja wa mọ̀ mú lọ́kọ̀ọ̀kan ẹ̀jẹ̀jì bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kókó báyìí náà ni ọ̀rọ̀ ẹ̀kọ́ ni ọ̀gbọ́dọ̀ dánwò bí ẹ̀kọ́ bá ti ní kókó nǹkan ti yan mọ́ ológì lọ́wọ́ nù. ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mo ló lẹ́fùrù gbàgbó tí ò sì ní gbé àgbo ọmọ mi lọ ọ̀nà ló dá lórí bí wọ́n ṣe ní pé àwọn ilé ìtura nílùú Èkó àti ìlú Àbújá ọ̀nà ni wọ́n sọ kọ́kọ́rọ́ sí iléeṣẹ́ wọn báyìí o tí wọn ò sì fẹ́ kí àwọn tó bá wá láti orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n lè dé síbẹ̀
wọ́n ní bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ń gbìdánwò láti gbé àwọn ọmọ orílẹ̀-èdè wa nàìjíríà tí wọ́n wà ní òkè òkun wálé lórí ìgbésẹ̀ èyí tó sì ní í ṣe pẹ̀lú àrùn covid-19 náà ni wọ́n ní ẹ wá wò báyìí o wọ́n ní pé ilé ìtura tó wà ní ìpínlẹ̀ èkó àti olúlu àbújá òun náà ni wọ́n ti kọ̀ báyìí o láti yọ̀ǹda ilé ìtura wọn kí àwọn ẹ̀ náà lè dé sí pàápàá jùlọ tí wọ́n bá dé sí orílẹ̀-èdè wa nàìjíríà. wọ́n ní mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè yìí Geoffrey Onyema òun náà ló mọ̀ pa bìrì àbìdán ọ̀rọ̀ yìí nígbà tó ń bun àwọn èèyàn gbọ́ lórí iṣẹ́ ìrújú wọn àti bí nǹkan ṣe ń lọ lórí ìgbésẹ̀ kọ̀ọ̀kan tíjọba àpapọ̀ gbé kalẹ̀ láti máa gbé ọjọ́ àgàn sí ọṣẹ́ COVID-19 ní ọjọ́ ẹtì Friday òun náà ló sọ di mímọ̀ wípé ìgbà tí àwọn gbé ìgbésẹ̀ tí àwọn sì fi mú fílẹ̀ dáadáa tí wọn ò fi mú kó pàǹtí àwọn rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtura òun náà ni wọ́n ti sọ̀rọ̀ báyìí o wípé kò síbi táwọn lè yọ̀ǹda fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n bá dé sí orílẹ̀-èdè sí láti fi ara pamọ́ sí àbí láti yà wọ́n sọ́tọ̀ nítorí pé tí ẹni tí àrùn COVID-19 bá lọ wà lára rẹ̀ tó bá wá dé sílé ìtura wọn ó ṣeé ṣe kó kó òkúta báwọn wọn ní tẹ̀ bá rántí tẹ̀ bá gbàgbé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n lé ní 2,000 ní òun náà ni wọ́n ti fínúfíndọ̀ láti ṣẹ́rí wálé láti orílẹ̀-èdè Amẹ́ríkà àti ilẹ̀ Gẹ̀ẹ́sì àti UAE tó fi dé orílẹ̀-èdè China àti àwọn orílẹ̀-èdè míì tí wọ́n sì ti forúkọ sílẹ̀ lábẹ́ ètò kan tíjọba àpapọ̀ tí wọ́n ti gbé kalẹ̀ tí wọ́n sì ní pé ẹ wò ó ṣe rí ìlànà tíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà filẹ̀ fáwọn òun náà ni àwọn tẹ̀lé lẹ́yìn tó ní ṣe pé bí wọ́n bá ti wọ orílẹ̀-èdè lọ́gán òun náà ni wọ́n ṣe àyẹ̀wò fún wọn bóyá wọ́n ní àrùn kòrónà bí wọn ò ní bákan náà ni wọ́n lọ yára wọn sọ́tọ̀ fún ọjọ́ 14 gbáko bí wọ́n bá ti wọ ìlú Àbújá àti ìpínlẹ̀ Èkó wọ́n ní ẹ̀wá òwòṣe wá rí àwọn èèyàn yìí òun náà ni iye wọn pọ̀ lọ́jàrà wọ́n ní tàbárántí tàbá gbàgbé ní àsìkò ìgbà lẹ́yìn tó jẹ́ pé wọ́n kó ìròyìn náà jọ wọ́n ní pé wọ́n ní àrùn kòrónà òun náà ló ti tàn ká àwọn ìpínlẹ̀ 26 ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi mọ́ olúlu Àbújá àti pé àwọn tó ti ní àrùn náà báyìí òun náà ni wọ́n ń lọ bí 1,000 àti 95 gẹ́gẹ́ bí àjọ tó ń pinwọ́ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe pa bìrì àbídó rẹ̀ wọ́n sì ní pé àwọn tí ara wọn ti yá òun náà ni wọ́n ń lọ bí 208 àwọn tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè ni wọ́n ń lọ bí 22 báyìí wọ́n ní àkọsílẹ̀ ọ̀tun yìí lẹ́yìn tó pé tó ẹ̀ṣẹ̀ ni wọ́n ní wọ́n ń lọ bí 100 níye tá a pé nínú àwọn 100 náà wọ́n ní èèyàn 21 òun ló ní ìpínlẹ̀ Èkó ní Gombe àyàn 5 olúlu Àbújá Zamfara àti Edo wọ́n ní pé bẹ́ẹ̀ àwọn èèyàn méjì ni wọ́n ní ìkọ̀ọ̀kan àwọn èèyàn òun náà ló ní ìpínlẹ̀ Ògùn Ọ̀yọ́ Kaduna àti Sokoto ó ní ẹ̀wọ́ ṣẹ́rí orílẹ̀-èdè tí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ti fẹ́ wálé òun náà ni wọ́n ti ní àkọsílẹ̀ àwọn tó lùgbàdì náà jùlọ tayọ orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀yẹn má sọ̀rọ̀ síwájú ní ọjọ́ Ajé Monday náà ti ń sọ̀rọ̀ tó ní pé ṣẹ́rí kíkọ́ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wá sílé láti òkè òkun yìí òun náà ni yóò bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ táwọn lọ́ọ̀kan yìí àti pé àwọn iléeṣẹ́ tí wọ́n ní bàálù òfurufú òun náà ni wọ́n ti gbà bẹ́ẹ̀ láti kó wọn wálé tí wọ́n ń lọ bíi 2 tí wọ́n sì ti gbà láti pé wọn ní owó pọ́kú àwọn wá ti fi òtélé wípé àwọn ọmọ kó wọn ní ìsínísí àti pé èsì kọ̀ọ̀kan ni yóò mọ jẹ́ igba ètò ìlànà náà fi wò wípé ibi tí wọ́n ó dé sí kó wọn bá jẹ́ wàhálà fáwọn ṣùgbọ́n bí nǹkan ṣe rí báyìí ọ̀pọ̀ ilé ìtura ní ìpínlẹ̀ Èkó àti ìlú Àbújá òun ni wọn ò fẹ́ gba àwọn èèyàn yìí sọ́dọ̀. Káàbọ̀ Fáníyè ṣé o mọ̀ wípé wọ́n ní mo mọ̀ wọn ará ilé mi kì í ṣèbò jádókè lọ́hùn à ń padà bọ̀. Ramadana oṣù àpọ́nlé Ramadana oṣù ìkẹ́ni bísí ẹ̀sìn àgédé òun ló ń kí wa ó ń kí gbogbo mùmínì náà o àti mùmínà pákó oṣù Ramadana yìí tó bá wà láyé àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan ló ń bẹ nílẹ̀ o bíi ìrun pípé wọ́n sì àtìgbàdégbà o tẹ̀síìrì tí ẹ bá ṣe iye ìṣẹ́jú tẹ bá fẹ́ bísí ẹ̀sìn ilé àgédé òun ló kí wa ó ń kí gbogbo mùmínì náà o àti mùmínà àpòríṣe kọ́lá
gbogbo èèyàn tó sọ nígbà wọn ó ti jèrè o aláhùn rọ̀bì onínú wa ńlá dá o. tààràtà room 110 ni ẹ máa bọ̀ wá sílé akéde oríta àbàṣọ̀rọ̀ ńbàdàn room 110 fún ìkéde àti ìpolówó ọjà tí mo ní gba ẹ̀kúnrẹ́rẹ́ ládá lọ́dọ̀ ọlọ́run àlá tàbí ká ẹ pè nọ́mbà yìí 081 269 06777 081 269 06777 ọba aláwò ní dùn wá ńlá dá ẹ̀ intansuru láì yẹn sọ̀rọ̀ sọ̀rọ̀. tó ẹ káàbọ̀ padà ṣé wọ́n ní ohun àjẹkọ́láńtà kì í ṣòwe tọmọ òní gàrí lè mọ̀ pa ọ́ ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ o. tó wọ́n ní àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n pe orúkọ wọn ní sislac wọ́n ti sọ fún àjọ IMF pé kí wọ́n rí i pé wọ́n tọpinpin owó tí wọ́n bá fún orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n sì rí i pé wọ́n lò dáadáa kó tó di pé wọ́n fún wọn pé kí wọ́n ṣe àyẹ̀wò rẹ̀ dáadáa o. wọ́n ní yàtọ̀ sí èròǹgbà àwọn alátakò pé ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ní àwọn èèyàn sì fẹ́ràn nílé lóko tí a bá wo iye owó àti ọwọ́ rẹ̀ tí ó rí gbà láti pinwọ́ ìtànkálẹ̀ COVID-19 lórílẹ̀‐èdè yìí àmọ́ ṣé wọ́n ní lọ́wọ́ ẹni tí àfúnlóhun tó pọ̀ náà láti máa retí ohun púpọ̀ pé iṣẹ́ tó wà níwájú ààrẹ Muhammadu báyìí ààrẹ Muhammadu Buhari báyìí náà ni láti na àwọn owó yìí pẹ̀lú àkóyawọ́ wọn nítorí bí ìjọba àpapọ̀ bá ṣe ná owó yìí náà ni yóò sọ ojú tí wọ́n fi mọ wò wọ́n o láwùjọ àgbáyé wọn ni àmọ́ kò sí ẹgbẹ́ tí ọ̀rọ̀ yìí ká lára tó ẹgbẹ́ ajàfẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn kan tí wọ́n pe orúkọ wọn ní sislac tí wọ́n sì ti ké sí àjọ ayánilówó lágbàáyé èyí ní IMF àti báńkì àgbáyé pé kí wọ́n mójútó bí orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe ná owó yìí o wọn nítorí mo mọ̀ wàrà lèmi kì í mọ̀ ṣe bù ìgbìmọ̀ àjọ IMF náà ni wọ́n ń gbèwé Nàìjíríà yẹ̀wò báyìí torí owó kan tí Nàìjíríà ń béèrè lọ́wọ́ wọn tí wọ́n sì ń ṣe ìpàdé lọ́wọ́ bóyá kí wọ́n fún Nàìjíríà lówó yìí àbí kí wọ́n mọ̀ yá orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní owó yìí náà ni Nàìjíríà sọ fún àjọ yìí pé àwọn fẹ́ fi gbọ́ bùkátà àti COVID-19 tí ó dá sílẹ̀ o bíi pípèsè oúnjẹ fún àwọn èèyàn lọ́pọ̀ yanturu owó fífún àwọn èèyàn àti fífi oríjì àwọn tí wọ́n jẹ gbèsè nílé ìfowópamọ́ tí wọ́n sì tún ní èròǹgbà láti ṣe àfikún àwọn ilé tí wọ́n fẹ́ pèsè ohun ìtura fún kúrò ní mílíọ̀nù 2.5 bí wọ́n ṣe sọ tẹ́lẹ̀ pé wọ́n ti ṣe àfikún rẹ̀ tí ó sì ti di mílíọ̀nù 3.5 èèyàn báyìí tí wọ́n fẹ́ gbọ́ bùkátà wọn lóde wa Nàìjíríà wọ́n ní ìdí tí àwọn ṣe ké sí àjọ IMF náà ni wípé àwọn mọ̀ pé àwọn owó kan wà tí wọ́n ti fún orílẹ̀ wa Nàìjíríà látẹ̀yìnwá àmọ́ tó yẹ pé àlọ́ la gbọ́ tí àgbábọ̀ lórí ohun afẹ́ gbọ́ bùkátà COVID-19 àmọ́ afẹ́ fún àwọn èèyàn lóúnjẹ wọ́n ní àti ìrí nǹkan kan ní àwọn apá àbìkan lóde wa Nàìjíríà tó sì jẹ́ pé owó tí wọ́n tún fẹ́ gbà yìí náà wọ́n sọ pé àwọn fẹ́ fi gbọ́ bùkátà náà ni wọ́n ní pé kí ni àrídájú pé òótọ́ ni wọ́n lò fún nǹkan tí wọ́n lò fún ìbàjẹ́ pé owó tí àwọn èèyàn fún Nàìjíríà gan lábẹ́lé àti ìrí bí wọ́n ṣe ná o. tọ́ ìjìmọ̀ mélòó Yorùbá bọ̀ wọ́n ní pé tí ò bá tí rẹ̀ jà ẹnìkan ò kí ń là á ìjọba àpapọ̀ nípasẹ̀ àjọ tí ń gbógun ti ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pa bìyọ àbìdún rẹ̀ báyìí o lórí ìdí tó fi jẹ́ pé ìgbésẹ̀ bí wọ́n ṣe ní kí àwọn ìpínlẹ̀ kan kí wọ́n wà ní títì pa wípé ìgbésẹ̀ náà ni yóò sì wà digbí báyìí lójú náà ti fi òpin sí ìtànkálẹ̀ àrùn kòrónà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọn ní tàbá gbàgbé ààrẹ Muhammadu Buhari ní ọjọ́ 29 oṣù kẹta ọdún tá a wáyé náà ló pàṣẹ wípé kí wọ́n gbé olú ìlú Àbújá ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn tì fún ọjọ́ 14 gbáko lójú náà ti pinwọ́ àrùn COVID-19 ni wọ́n ní ọ̀nà ní ìgbésẹ̀ yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ míì ọ̀nà ni wọ́n tún gbé irú ìgbésẹ̀ náà bẹ́ẹ̀ wọ́n ní ṣùgbọ́n ṣá o bí àwọn tó wá lùgbàdì àrùn náà bí wọ́n ṣe ń pọ̀ sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀nà ló fi wá mú ààrẹ Muhammadu Buhari tó fi wá wò ó pé bí iná ọ̀bá tún lásọ ẹ̀jọ̀ mọ̀ ní tọ́lẹ̀ kan náà tó sì wáá fi kún ọjọ́ èyí tí wọ́n fi òté rẹ̀ nílẹ̀ tẹ́lẹ̀ nígbà tí ó di ọjọ́ 13 nínú oṣù kẹrin tó yẹ kí ọjọ́ 14 àkọ́kọ́ kó tẹnu bodò òun náà ló tún wá kéde rẹ̀ wípé òun ti fi ọjọ́ 14 míì òun ti wáá fi kún báyìí o nígbà tó wá ń sọ̀rọ̀ ní ọjọ́ ẹtì Friday tó ń bun àwọn èèyàn gbọ́ lórí akitiyan àwọn ikọ̀ tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ ti ìjọba àpapọ̀ láti pinwọ́ ìtànkálẹ̀ àrùn COVID-19 nílùú Àbújá ní àná òde yìí wọ́n ní pé tó jẹ́ adarí àgbà àjọ tí ń pinwọ́ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà
dókítà Chike Ihekiwazu ọmọ pàbíyọ àbídùn ó ní ẹ̀wọ́ kò tí ì tó àkókò báyìí o láti fagilé ìgbésẹ̀ gbígbé àwọn ìpínlẹ̀ náà ti pa ó ṣe àtẹnumọ́ rẹ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ìgbésẹ̀ yìí òun náà ló ní ipa tó kù díẹ̀ káàtó ní orí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe láǹfààní láti máa lọ síbi okòwò wọn ó ní pé ẹ̀wọ́ ṣe rí sùúrù tó mọ̀ lọ́jọ́ òun náà ni ó ní pé nírú àkókò báyìí a gbọ́dọ̀ ní ìfaratì bẹ́ẹ̀ ni a sì gbọ́dọ̀ ní ìfàyàrán àti ìforítì òun náà ni ó nítorí ìdí eléyìí ó lẹ́yìn tí òkú olóni oko òkè òun ó lóyún ojú tí ń pọ́n babaláwo àpọ́nkúkọ̀ àpọ́nlà ni wípé láìpẹ́ láì jìnnà á mọ̀ bọ́ nínú rẹ̀ ó ní ọjọ́ kan náà ló wọlé ọjọ́ kan náà sì ni yóò lọ ó ní ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ táǹpá mú kúrú pẹ̀lẹ́ òun náà ni ọ̀rọ̀ gbọ́dọ̀ bá dé ó tẹ̀síwájú ó ní ẹ̀wò ṣẹ́ẹ̀rí bí gbogbo rẹ̀ ṣe ń lọ báyìí tàbá wá wò ó pé ká tún wá síra wálẹ̀ bígbà tá a bá sí adé ọlọ́mọlẹ̀ ó ní pé èsúkè yóò kàn wọ rárá mọ́ni lọ́wọ́ ni àti pé akitiyan tá à ń ṣe tẹ́lẹ̀ òun náà ni yóò kù díẹ̀ káàtó ó ní pé a gbọ́dọ̀ tún fi kún akitiyan wa káàkiri àgbáyé náà ni lórí ìgbésẹ̀ tí wọ́n fi rí oògùn tí wọ́n fi lè wò ó ní ṣùgbọ́n tí wọ́n bá ti rí báyìí ní tá a sì gùnlé àti ìgbésẹ̀ tá à ń gbé òun náà ni a mọ̀ gbé báyìí ó ní pé wọ́n mọ̀ pé gbogbo ẹ̀yẹ̀ náà ni wọ́n ń ṣe akitiyan àti pé ìgbésẹ̀ tá à ń gbé ìgbésẹ̀ ìfarajì ni bẹ́ẹ̀ náà sì ni onípọ̀rọ̀ náà dàbí ẹni tí ń pèèyàn ní tí ò tí ì dákẹ́ ó ní bẹ́ẹ̀ bá sì ń gbàgbọ́ ya ó kàn tan ara rẹ̀ ni olódìgbà tẹ́ni tó bá ń pèèyàn bá tó dákí kéèyàn ó tó sinmi àti gbàgbọ́ ya nítorí ìdí eléyìí ó ní gbogbo ẹbí àtàrà tó wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹja faradà oníṣẹ́ mọ̀ pé màálù tó jẹ̀bù ó fìyà jẹ Fúlàní bẹ́ẹ̀ ni kò níyàlú fìyà jólómele òun náà ni ọ̀rọ̀ COVID-19 ó ní pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn òun ló jẹ́ wípé àrùn yìí ti mú kí wọ́n sún àwọn ọjọ́ ayẹyẹ kọ̀ọ̀kan léyìí tí wọ́n fẹ́ ṣe ó ní pẹ́lòmíì òun náà ló fẹ́ gbé ìgbésẹ̀ àti sin òkú rẹ̀ ó ní síbẹ̀síbẹ̀ wọn ò lè ṣe yàtàyòtò kankan wọn kálukú wọn náà ló fìdí mọ́lẹ̀ ó ní pé àwọn míì ni wọ́n bá ti mọ̀ kí wọ́n pé ìyàwó ò ní mẹ́ni síbẹ̀síbẹ̀ nítorí àrùn COVID-19 ọkọ àtìyàwó wọn ò lè sún wọn papọ̀ nítorí pé wọ́n fẹ́ ṣe ní aláriwo nítorí ìdí eléyìí yóò sì wà digbidigbi ni ìta kàn ní ni pé ká ní sùúrù tó lọ́jọ́. àní kájèkúrò ọ̀rọ̀ kọ́tọ́ láwo àwọn kan rèé o tí wọ́n tún gbọ́ ọwọ́ rẹ̀ sáwò pẹ́pẹ́pẹ́ o wọ́n níṣe ni àwọn kan ló ń ta àwọn nǹkan ìdẹ̀rùn atúnilára nínú ọjà Minna ọ̀rọ̀ rẹ̀ o ọmọ Nàìjíríà àwọn kan náà ni wọ́n ti gbámú báyìí pé wọ́n ń ta àwọn nǹkan tí wọ́n ní kí wọ́n fún àwọn èèyàn tí ò rí ọwọ́ rí láwùjọ wọ́n ní àwọn nǹkan amáyédẹrùn atúnilára pẹ̀sẹ̀ tí wọ́n ní kí wọ́n pè fún àwọn èèyàn tí ò rọ́wọ́ rí lágbègbè Lèmáwá ní ìlú Minna nípínlẹ̀ Niger náà ni wọ́n ní àwọn kan kó sí orí igbá tí wọ́n sì ń laago lé lórí pé kí àwọn èèyàn wá mọ̀ rà o ohun tí ó yẹ kí ó jẹ́ ọ̀fẹ́ fún àwọn èèyàn kan ọjà yìí náà ni wọ́n ní ó wà ní ìjọba ìbílẹ̀ Chachanga ní ìpínlẹ̀ Niger wọ́n ní wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti tọpinpin bí àwọn ohun èlò yìí ṣe wùyẹ́ fò kúrò níbi tí wọ́n kó wọn sí ò tó sì di nǹkan tí wọ́n ń bá nínú ọjà lórí ìgbà látẹ̀ ò tó wọ́n ní ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ fọ́rọ̀ COVID-19 ní ìjọba ìbílẹ̀ Chachanga ni wọ́n ní kí àwọn kan lọ pín oúnjẹ fún àwọn èèyàn agbègbè Lèmáwá níjọba ìbílẹ̀ Chachanga níbi tí àjàkálẹ̀ àrùn kòrónà ti kọ́ bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Niger wọ́n ní torí òfin kónílógbélé tó wà lágbègbè náà ló mú kí ìjọba ìpínlẹ̀ náà pèsè àwọn ohun atúnilára pẹ̀sẹ̀ fún àwọn èèyàn agbègbè yìí láìmọ̀ yìí pé ẹnu ọ̀fọ́n òun náà ni wọ́n fi oúnjẹ sí wọ́n ní kò dín ní àpò rẹsì 13 àpò àgbàdo 14 àpò ọkà bàbà 15 àti ọ̀pọ̀lọpọ̀ páálí spaghetti tó pòórá kúrò níbi tí wọ́n kó sí alága ìjọba ìbílẹ̀ Chachanga Alhaji Ibrahim Abubakar Boso fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì sọ pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn kinní ọ̀hún lórí bí wọ́n ṣe wùyẹ́ tí wọ́n sì fò lọ bí ẹyẹdẹ orí igbá àwọn alátẹ ní ìpínlẹ̀ Niger. tó a ti ti kíní ọ̀hún wọ́n kan ọ̀gbẹ́ni Àmọ̀tẹ́kùn èyí sáyọ̀ ìròyìn tó kàtún. kí n tẹ̀síun bú ọ̀gbẹ́ni Michael Ogunṣínà mo kàròyìn kan mo fẹ́ jó méjèèjì papọ̀ mọ́ra wọn àkọ́kọ́ àjọ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan wọ́n sọ pé wọ́n bá àjọ IMF sọ̀rọ̀ pé kán tó fún Nàìjíríà lówó tí wọ́n ń béèrè fún láìpẹ́ pé àwọn fẹ́ fi gbọ́ bùkátà títí COVID-19 pé kí wọ́n rí i pé wọ́n mójútó dáadáa o torí èyí táwọn ọmọ Nàìjíríà gan fún Nàìjíríà wọ́n ní àlọ́lárí àti ìràbọ̀ rẹ̀ ẹ̀yin bí òǹwòye
tí ẹ sì mọ́ ń lọ káàkiri mo kí n béèrè lọ́wọ́ yín bó ṣe ti rí àwọn tí kìíní ọ̀hún dọ́dọ̀ wọn àkọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì ṣíṣe kìí ṣe pé ó jáde lókè kò dé sàlẹ̀ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Niger wọ́n ní kí wọ́n lọ fún àwọn èèyàn ó jáde lọ́dọ̀ ìjọba àmọ́ ńgbà tó dé àárín kìíní ọ̀hún dúró kò débi tó yẹ ó dé kí ló ṣẹlẹ̀. àwọn àgbàlagbà kan nípínlẹ̀ Èkó ọ̀nà sì ń sọ̀rọ̀ wípé àwọn ò tí ì rí nǹkan kan gbà. ṣẹ́rí ẹja tó tọrọ fúnra wa ṣẹ́rí wọ́n pè kankan ní ẹ̀mí Nàìjíríà ẹ̀mí Nàìjíríà tamani Nàìjíríà ti ṣe nǹkan tamani Nàìjíríà ti dá sí nǹkan ìtumọ̀ ẹ̀ ni pé Nàìjíríà ti wọnú ẹ̀ ṣẹ́rí owó tí àwọn èèyàn kànrin orílẹ̀-èdè tí wọ́n fún orílẹ̀-èdè yìí ó dàbí ẹni pé Nàìjíríà ti ṣe owó yẹn tí Nàìjíríà bá ti kọ́ ọmọ nǹkan báyẹn mọ̀ pé àwọn ti kọ́ ọ̀bọ̀ lóòótọ́ owó tí a nílẹ̀ tẹ́ bá ṣàkíyèsí nígbà tí wọ́n ní àwọn fẹ́ máa fún àwọn èèyàn ní owó wọ́n ní àwọn fún ọ̀pọ̀lọpọ̀ ilé tó lé ní mílíọ̀nù gbé mílíọ̀nù pẹ̀lú àwọn fún ní owó àwọn fún wọn ní 20,000 naira làwọn fún wọn àwọn dẹ̀ pín láàrin ọjọ́ 3 sí 4 ni wọ́n fi pín fún ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ilé ni wọ́n pín wọ́n á béèrè lọ́wọ́ ara mi pé ìlú Ìbàdàn lèmi ń gbé kò fẹ́ẹ̀ sí ìjọba àbílẹ̀ tí mi ti mọ ẹnìkan àbẹ̀yàn méjì túmọ̀ wá pé àwọn ọ̀rẹ́ mi lọ́nà àrà àjọ ṣe é rí kankan gbàdùn ẹ̀yin ará àti bàbá òní o ṣe rẹ́ ní kankan máa ń béèrè o bóyá yẹn ò mọ̀ ẹ máa ń béèrè aṣojú kọ́ṣẹ́ yẹn rí ẹ wo gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ní gbogbo tábàjẹ́ pé lóòótọ́ ní afẹ́ fáwọn èèyàn ní nǹkan àwọn tó nílò ẹ̀ ní kẹ́ fún kì í ṣe pé àwa tá a wà ní orí ẹ̀rọ ayélujára a máa pè kankan ní audio gift etí la fi gbọ́ ojú wa ò rí ó dàbí ẹni pé owó táwọn ọmọ orílẹ̀-èdè gan táwọn fi lẹ̀ àwọn ọmọ tó jẹ́ ojúlówó Nigerians owó táwọn fi sílẹ̀ etí la fi gbọ́ ní audio money etí la fi gbọ́ ní ojú wa ò rí wọ́n wá sọ fún wọn pé IMF a mọ̀ pé orílẹ̀-èdè náà wọ́n ti béèrè pé ẹ fẹ́ fún wa ní nǹkan ó tọ́ ọbẹ̀ ni pé ẹ jẹ́ ká tọpinpin owó yìí láti rí i pé tó bá ti yẹ pé lóòótọ́ ilẹ̀ yá wa nǹkan tó yẹ kán fi ṣe ni wọ́n fi ṣe ṣe mọ̀ pé irú nǹkan báyẹn ó yẹ kó jẹ́ bí nǹkan kó máa pe àjọ tó ní ìrònú fún àwọn adarí wa pé kò sí ìfọkàntán láàrin àwọn aráàlú àti àwọn náà àwọn aráàlú tó gbé àwọn tẹ́fẹ́ lọ́gbà yẹn fẹ́ ẹ ti pín ṣe rí ó ti bàjẹ́ débi pé àwọn èèyàn tí ìjọba bá láwọn fẹ́ ya owó ẹwà Abacha loot. à ń bọ̀ ọ̀gbẹ́ni Michael Rich náà mo fọwọ́ àtọmọdé lẹ́nu ẹ̀já dókè lọ. asalaamu alaikum gbogbo mùsùlùmí ilé akéde ìpínlẹ̀ Ọ̀yọ́ BCOS television àti Oluyole FM 98.5 ní tún kí gbogbo wa kú àmójúbà oṣù àwẹ̀ Ramadan Ọlọ́run ó gbà á ní ìbádà bá a ṣe wá ń kí gbogbo wa láti wá sọ fún wa wípé èyí tó wà lóde ìyẹn COVID-19 tí wọ́n ń pè ní coronavirus tó fa kónílé-ó-gbélé kíkálukú ó dúró láàyè tó wà kò dáwọ́ nǹkankan dúró lórí àti ṣonígbọ̀wọ́ àwọn ètò wa nínú oṣù yóẹ̀ṣẹ̀ yálà wá sí òru ni àbítọ̀sán ìrun pípè ni tàbí àyọkẹ́ láti inú àlùkùrán gbogbo mọ́sálásí ńláńlá gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó fi mọ́ níjọ ẹ̀yin díìnì bàbá àdínì àti yasuna ẹ lè kàn sí wa láti dúnàádúrà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08126906777 lẹ́ẹ̀kan sí 08126906777 owó ìdákọ̀mù ni gbogbo àwọn ètò wa nínú oṣù àwẹ̀ ọdún ní nílé akéde Ọ̀yọ́ bọ́rọ̀ bá ti wá wọ̀ gbogbo àwọn ètò tẹ́ ti kálẹ̀ ẹ kàn fi ránṣẹ́ sórí wrufai@gmail.com tẹ́ bá wá láǹfààní ẹ lè yọjú sí wa ní room 110 ilé akéde oríta Basọ̀run nìbàdàn tàbí kẹ́ẹ̀tún nọ́mbà yìí pè lẹ́ẹ̀kan sí 08126906777 àwẹ̀ ọdún ní ọlọ́run ò ní dùn wá ládà ẹ̀ inshallah. ẹ káàbọ̀ padà ọ̀gbẹ́ni Michael Ogunsina ẹ ń sọ ọ̀rọ̀ kan lọ́lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ni ṣe ẹ wo Abacha owó tí wọ́n sọ pé Abacha fi ránṣẹ́ sí wa láti ibi tó wà lọ́hùn nípa máa fowó ránṣẹ́ sí wa tó bá ti kù díẹ̀ tó bá ti sáfẹ́rẹ́ fún wa díẹ̀. bí òkú ọlọ́mọ Abacha máa fowó ránṣẹ́ sí wa tiwọn náà gbogbo owó tán náà fi ránṣẹ́ sí wa ẹ jẹ́ á béèrè pé ibolẹ̀ náà dé ibolẹ̀ bá dé kí lẹ fi ṣe ṣáwọn tí wọn ò lè ṣe ìṣirò owó tá à ń pa owó epo tá à ń pa ni wọ́n ṣírò gbèsè ta ló ń jẹ lánàá ni mo gbọ́ lórí móhùnmáwòrán pé owó tá a fi san gbèsè nìkan mi ì mọ iṣẹ́ rí pé à ń yáwó kọ́ ni wàhálà o tó tọ́ kí là ń lò fún pé à ń yáwó kí là ń fowó ìṣe níbo lówó ń wọlé sí níbo gangan ló ń wọlé sí ó dà àwọn owó táwọn èèyàn ti fún orílẹ̀-èdè
àwọn tó fún wa ní nǹkan tó fún wa lówó fún wa ní oúnjẹ fún wa ní nǹkan àwọn kìíní ọ̀hún dà àwọn dà. ọ̀gbẹ́ni michael dàbí ẹni pé àwọn kan ẹ wo bíi ti Niger yẹn sìn. ṣé kìí ṣe pé wọ́n á sáàárín. ẹ wo bíi ti Niger ara dàsán náà nìyẹn pé kò sí òótọ́ ọ̀mọ̀ kò sí òótọ́ ọ̀rọ̀ nínú lórílẹ̀‐èdè mọ́ ni kì í ṣe ọ̀rọ̀ àwọn adarí náà nìkan báyìí àti àwọn aráàlú náà tá máa fún mi ní nǹkan pé gbà fún ará àdúgbò ẹ o èmi náà wò pé bọ̀dá mi ò tí ì ní jẹ́ fún bọ̀dá mi náà jẹ́ fún àǹtí mi náà jẹ́ fún mọ́ èmi àti dádì mi kó tó di pé yóò kàn gba aráàlú kò sí òótọ́ ọ̀rọ̀ kò sí ìfọkàntán mọ́ kálukú ro àwa ti ní àwọn òwe tó fi àyè gba ìdìbàjẹ́ òwe tani wá fún lọ́kọ́ tí lóko sọ́dọ̀ ara ẹ̀ àwọn ọ̀rọ̀ tó yẹ kó ó fàyè gba ìwà àbàjẹ́ ni gbà tó máa ti fún mi tèmi lèmi náà jẹ nínú ẹ̀ yẹn eré tèmi náà Nàìjíríà nìyẹn so kì í ṣe pé àwọn adarí nìkan gbà mí o ká máa wọ àwọn aráàlú náà ẹ wo ti Niger yẹn mo mọ̀ pé bóyá kánsílọ̀ kan náà kò fún àbí sàmánù àbí àwọn àbọ̀ yìí kankan ni gómìnà dá sílẹ̀ ni wọ́n kó kéde yẹn fún pé ẹgbà ẹ lọ pín fún aráàlú tẹ́wà lọ́ta lọ́jà nǹkan tó ń fún yín pé kẹ́ fún àwọn tí yóò kù dé ká tó fún kàn jẹ tẹ́wà lọ́ta lọ́jà ṣèdẹ̀rí ń tó dùn mí jù ni pé àwọn tí wọ́n rò bá wọn tó ṣe gẹ́ni pẹ̀lú ọkàn òtítọ́ tó ṣe pẹ̀lú pé pẹ̀lú ìfẹ́ àwọn ọmọnìyàn tó ṣe torí ọmọnìyàn àwọn èèyàn ló dùn mí fún jù àwọn tó fowó tí wọ́n lẹ̀ tó jẹ́ pé kì í pọ̀ náà káà náà fi kádà sí gíní wọ́n dàbẹ̀ ní pé ó táwọn fi sílẹ̀ àwọn yẹn ni wọ́n mọ́ tó ń ṣe pé ẹ dash wa lówó ni owó dàróṣà ni tí ò lákàntì yẹ kó wá àti gba tiwa ń bẹ̀ nìyẹn bára ṣe máa ń sọ gbọ́dọ̀ ṣe pé là ń ṣe àmọ́ gbogbo àwọn tí tó dàbí ẹni pé ìnira àwọn ọmọ orílẹ̀-èdè ń dùn mọ́ wọn nínú àfọ̀nsúkò tó lọ. ẹ ṣeun tó ẹja mọ mẹ́lẹ̀ wá kí n mọ tìlẹ́mú kí n padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ wá hàn yín wọ́n ní pé ọ̀rọ̀ ti ń fojú hàn báyìí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n ti ń gbé ní ìgbésẹ̀ tí wọ́n sì ń sọ bí ọ̀rọ̀ ní ọjọ́ Ẹtì Friday wípé ó ṣeé ṣe báyìí kí wọ́n dá àpò rẹ̀ sì ti ń lọ bí ẹgbẹ̀sán padà fún ìjọba àpapọ̀ léyìí tí wọ́n kó wá fún wa nípìnlẹ̀ yìí láti pín fún àwọn èèyàn lórí ìgbésẹ̀ kórìmọ́tàlú wọn ní pé ṣe rí àwọn ìrẹsì náà òun ni kòkòrò ti wọnú rẹ̀ tí ò sì yá jẹ gẹ́gẹ́ bí ìjọba àpínlẹ̀ yìí bí wọ́n ṣe sọ wọ́n ní tí àbáríṣà bá gbàgbé wọ́n ní pé tírélà ìrẹsì bíi 3 ọ̀tẹ́yì tí ó kúnnú rẹ̀ bámúbámú òun náà ni wọ́n gbà nípasẹ̀ àjọ tó ń rí sí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ọjọ́ Ajé Monday ẹni tó wá jẹ́ olùrànwọ́ pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdókòwò iṣẹ́ ọ̀gbìn ọ̀gbẹ́ni Débò Àkàndé ó pa bìyú àbìdún ọ̀rọ̀ náà oníṣẹ́ rí àwọn ìrẹsì tí àpò wọn ń lọ bí ẹgbẹ̀sán níye tá a gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ yìí ó ti bàjẹ́ bẹ́ẹ̀ náà sì ni kò jú jẹ Àkàndé sọ̀rọ̀ síwájú ó ní ẹ̀wọ́ ṣeré àwọn gba ìrẹsì yìí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ nípasẹ̀ ẹ̀ka lẹ́yìn tí ó ń rí sí mímú ara tu ọmọnìyàn gbígbé ọjọ́ agan sí òfò àti ìdàgbàsókè àwùjọ onígbà yìí náà ni àwọn kó síbi tí àwọn máa ń kó nǹkan sí ó ní ọjọ́ ẹsẹ̀ òun náà ni àwọn tún wá wò ó pé ṣẹ́ẹ̀rì tí wọ́n gbé wáyé ẹjíká tiẹ̀ yẹ̀ wò bí ó ṣe wọ́n ní bí wọ́n ṣe ìrẹsì náà wò ṣíṣe ló ń kù bí èlùbọ́ tó sì jẹ́ wípé àwọn kòkòrò ni wọ́n ń ṣe yùngbàyùngbà nínú rẹ̀ bí wọ́n ṣe yẹ̀ kan wò wọ́n ní pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹyọ kan ni bẹ́ẹ̀ ni wọ́n á sọ diṣẹ́ tí wọ́n sì wá wò lẹ́yọ kọ̀ọ̀kan fínífíní wọ́n ní tilẹ̀ ń tọ́lọ́run wọ́n ní gbogbo rẹ̀ náà ni kò yá jẹ tó ìjẹ́ pé ó ti kún fún àwọn kòkòrò ó wá ní ẹ̀wò àwa èdè tó rí wípé káwá sọ̀rọ̀ adi àyá tó fẹ́ tú ọjọ́ ọmọ ṣe tó tún wá tọwọ́ bọ̀ tó tún wá kónú ní tìtorí pé àfẹ́tẹ̀ ìṣòro àwọn èèyàn ká tún wá fi ìgbésẹ̀ ìtànṣòro ká tún wá fi ṣe ìdásílẹ̀ ìṣòro míì nítorí ìdí eléyìí ni àwọn fi yẹ̀wò tí àwọn sì rí i pé ó kù díẹ̀ káàtó àwọn ti wá fi orí okòó ọ̀rọ̀ sọ̀dún báyìí wípé àwọn dá ìrẹsì náà padà síbi tó ti wá wípé ṣùgbọ́n sa ọ̀tún bó wá rí míì tó bó wá ṣe dáadáa tó yóò jí rẹ tí kòkòrò sì jẹ́ tó sì yá jẹ wọ́n ní tayọ̀tayọ̀ òun náà ni àwọn fi gba ìrẹsì náà padà lẹ́yìn tó bá ti dáa Àkàndé wá sọ̀rọ̀ síwájú ó ní ẹ wá wò ó ṣe ẹ wá rí ìrẹsì lẹ́yìn tí ọ̀dà tí àwọn fẹ́ dá padà kò wá nípa gidina ìgbésẹ̀ lẹ́yìn tó ti wà ńlẹ̀ fún tí ìjọba ìpínlẹ̀ ti là kalẹ̀ láti pín àwọn nǹkan tí ó mú ara tu àwọn èèyàn ní àsìkò ìgbà tí wọ́n wà ní ìgbọ̀dá tó ń kálukú sì fi ìdí mọ́lẹ̀ ó ṣe àfikún rẹ̀ wípé àwọn ti rí àwọn oúnjẹ gbà lẹ́yìn tó jẹ́ pé àwọn ikọ̀ kan àwọn ní ìgbìmọ̀ kan
tó jẹ́ kẹbi mọ́pàlú tí wọ́n gbé kalẹ̀ láti inú nǹkan tí ń gbé ojú aga sí ìtànkálẹ̀ àrùn covid-19 wọ́n ní pé oúnjẹ ti wọlé àti pé àwọn ọkọ̀ yìí wọn náà ni wọ́n gbé ìgbésẹ̀ bí ó ṣe di pínpín ó ní ẹ̀wá máa wò ní ọ̀sẹ̀ tá à ń wò lọ́ọ̀kan yìí ó ní gbogbo rẹ̀ òun náà ni yóò ti àwọn èèyàn lọ́wọ́ kí wọ́n fi ọkàn balẹ̀ o kí wọ́n mọ̀ rò bí tí wọ́n bá ti dá ìrẹsì padà sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ léyìí tí ò dáa òun náà ni yóò wá pagidí náà ètò tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti là kalẹ̀ ó ní ká tó sòòsà láti ń sòòsà o. àti pé àkótìlétọ̀ náà wá. bẹ́ẹ̀ni. ìjọba ìpínlẹ̀ Èkó ti ní kí gbogbo àwọn mùsùlùmí àti mùsùlùmọ́ káàkiri ìpínlẹ̀ Èkó ṣe tàràwé wọn nílé o. kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ abẹ́lé ní ìpínlẹ̀ Èkó ọmọọba Ànàfíù Elégùṣì náà rọ gbogbo àwọn mùsùlùmí láti dúró sílé kírun ẹ̀ẹ̀márùn lójúmọ́ lásìkò ààwẹ̀ Ramadan yìí. ó sọ̀rọ̀ yìí torí àti pa òfin jíjìnà síra ẹni mọ́ tó wà lóde báyìí. ṣé àgbà wípé ṣáájú ni ìjọba ìpínlẹ̀ Èkó ti fi òfin de gbogbo ìpéjọpọ̀ elérò púpọ̀ ní ìpínlẹ̀ Èkó nítorí àti tètè pinwọ́ ìtànkálẹ̀ covid-19 tí wọ́n sì tún pàṣẹ pé kí àwọn tí wọ́n bá ń ta nǹkan tí kò sí fún lílò ojoojúmọ́ dúró sílé wọn ná fúngbà díẹ̀. kọmíṣánná náà wá ké sí gbogbo àwọn ìmáàmù láti sọ fún gbogbo àwọn olùjọ́sìn pé kí wọ́n dúró sílé gbàdúrà nígbà yòówù tí wọ́n bá gbọ́ pé wọ́n pe ìrun. ọmọọba Elégùṣì wá rọ gbogbo àwọn ẹlẹ́sìn Islam láti lo àsìkò ààwẹ̀ Ramadan yìí béèrè fún àánú lórí ìdíwà Nàìjíríà tó dí pé àánú nìkan òun náà ni ọ̀rọ̀ wa fẹ́ lásìkò tá a wà yìí o. ó ní onígbàgbọ́ pé lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ ó tàn o pẹ̀lú oríṣiríṣi ìgbésẹ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ti ń gbé o. ó ní ó ń ṣọmọ lóòkú bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú rẹ̀. ẹ̀jẹ̀ mẹ́lẹ̀ wọn ni pé ní ọjọ́ ẹtì Friday àná òde yìí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kánò ọ̀hún náà ni wọ́n ti ké gbàjarè bẹ́ẹ̀ tí wọ́n sì ní pé ṣe rí ìtànkálẹ̀ àrùn covid-19 ó dàbí ìgbà tó pé àárín ara àwọn èèyàn tí wọ́n wà nílùú ni wọ́n ti ń kó báyìí àti pé ó ti tàn dé àjọba àbílẹ̀ tí ń lọ bíi méje nípínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ẹnu ẹni tó jẹ́ adarí ikọ̀ tí ń gbójú aga sí ìtànkálẹ̀ àrùn covid-19 ní ìpínlẹ̀ náà dókítà Tìjání Hùsẹ́ni òun náà ló mọ̀ ké gbàjarè yìí nígbà tí ń sọ fún àwọn oníròyìn wípé àkọsílẹ̀ àwọn ẹni tó ti lùgbàdì àrùn náà ní ìpínlẹ̀ Kánò báyìí òun ni wọ́n ti ń lọ bíi mẹ́tàléní àádọ́rin báyìí tó ìjẹ́ wípé wọn ò ní àkọsílẹ̀ wípé wọ́n lọ sí ìrìn àjò àbí pé wọ́n fara kẹ́ra pẹ̀lú àwọn tó wáyé lé láti òkè òkun. wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí ó ní àwọn mẹ́tàléní àádọ́rin yìí ó dàbí gbà pé wọ́n kàn fi ara kó ní àárín ara wọn ní ìpínlẹ̀ Kánò ni. wọ́n ní iṣẹ́ rí àwọn agbègbè bíi mẹ́ẹ̀ẹ́dógún nínú ètí àti rí Tùrónì ó ní 12 ni wọ́n ti fara kó bẹ́ẹ̀ ó ní Ìgògò àwọn èèyàn tí wọ́n ń lọ bíi 12 ó ní wọ́n fara kó bẹ́ẹ̀ ó ní Nasarawa ó ní 11 Dálà 9 Gìwálé ó ní kò sẹ́ni kankan tó lùgbàdì rẹ̀ ó ní Fágé èèyàn 3 nígbà tí àwọn Kùmbóso ó ní èèyàn 2 ó ní ẹ wá wò ó ṣe rí nínú àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n fi ara kó yìí nígbà táwọn òbí wọn léèrè pé ṣe ní èèyàn tó wáyé láti òkè òkun ni ṣíṣe náà ni wọ́n ń wo àwọn wípé òkè òkun bíi bó àwọn ò léèyàn kankan lókèrè àbí pé yín fara kẹ́ra pẹ̀lú ẹni tó léèyàn lókèrè wọ́n ní rárá o níbo gan náà lẹ ti wá kó wọ́n ní ṣe ni wọ́n ń wulẹ̀ sùn bí ìgbà tí nǹkan jábọ́ lọ́wọ́ wọn ò lè sọ pàtó wípé ibi táwọn fi kó náà nílé pé sábà kan rìn láàrin ìlú náà ni a sì ń lọ sọ́jà ṣùgbọ́n ṣá wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ náà ní ọjọ́ ẹtì Friday wọ́n ní pé ìṣí àwọn àlùmọ́ńjìrì léyìí tí wọ́n ń lọ bíi 15 òun náà ni wọ́n ti dá padà sí ìpínlẹ̀ Èkó àwọn báyìí ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà Alhaji Sani Sikiru nígbà tí ó máa sọ̀rọ̀ ó ní ẹ̀wọ́ ní òun sọ̀rọ̀ tó ń sì ń sọ báyìí oníṣẹ́ rí ojú ọ̀nà ìpínlẹ̀ Kaduna òun náà ni àwọn wà báyìí èyí ní àná òde yìí oníṣẹ́ rí àwọn ọmọ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ àlùmọ́ńjìrì òun náà ni àwọn ọlọ́rẹ̀ kó fún wọn ní ìpínlẹ̀ ọ̀hún tó jẹ́ àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ ó ní pé àwa ní bára ẹni tan káwá fara ẹni tan yà báyìí o ó nígbà tí wọn bá ti kó wọn Kaduna ó ní pé àwọn ò lọ Bauchi àwọn ò lọ Gombe àwọn ò lọ Yobe àwọn ò lọ Zamfara ó ní gbogbo wọn náà ni àwọn ò wá síbẹ̀ ẹni tó wá jẹ gómìnà ìpínlẹ̀ ọ̀hún Abdullahi Ganduje ó sọ̀rọ̀ láìpẹ́ ó ní ẹ̀wọ́ ṣe rí ìgbésẹ̀ mímọ́ dá àwọn àlùmọ́ńjìrì padà sí ìpínlẹ̀ Èkó àwọn onípò náà ni ìgbésẹ̀ tí àwọn tún yàn láàyò báyìí láti máa gbé ojú agan ti àrùn covid-19. ikọ̀ amúṣẹ́yà covid-19 ní ìpínlẹ̀ Rivers ṣe ikú pa ọlọ́pàá kan àwọn kan amúṣẹ́yà tí wọ́n fi ìdí òfin kónílé múlẹ̀ ní ìpínlẹ̀ Rivers lójúnà àti pinwọ́ ìtànkálẹ̀ covid-19 ní ìpínlẹ̀ náà ni wọ́n ní ó ṣekú pa ọlọ́pàá kan wọ́n ní
ìbọn ọlọ́pàá tó wà nínú ikọ̀ amúṣẹ́yà yìí ló ṣe ṣìyìn pa akẹgbẹ́ rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí náà ló wáyé ní ìlú Ẹnẹ́ka ní ìjọba ìbílẹ̀ Òbíàpọ̀ ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣe ojú ẹ̀ pé sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé o nígbà tí àwọn kan amúṣẹ́yà yìí dé sí agbègbè náà tòrò tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ba àwọn ọjà ọlọ́jà jẹ́ pàápàá jùlọ àwọn tí wọ́n ní kí wọ́n dúró sílé wọn àmọ́ tí wọ́n ṣe orí kunkun bóde o. Kọmíṣánná àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ọ̀gbẹ́ni Joseph Muka fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ó ní ọ̀kan nínú àwọn ọlọ́pàá tó wà lára ikọ̀ amúṣẹ́yà yìí ló ṣèṣì yìnbọn rẹ̀ tó sì ṣekú pa akẹgbẹ́ rẹ̀ láìròtì tẹ́lẹ̀. Ẹ̀wẹ̀ arábìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Nene Steve ní ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èkó torí pé ó mọ̀ọ́mọ̀ ṣekú pa ọmọ ọ̀dọ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Joy Okun náà lágbó pé ó ń béèrè owó oṣù rẹ̀ lọ́wọ́ ọ̀gá rẹ̀ èyí ni màdámù tí ó ń bá ṣiṣẹ́. Abilékọ Steve náà ni wọ́n ní ó ń gbé ní ojúlé 18 ní ìrònà Ògúndọlá lágbègbè Bàrígà. Ìṣẹ̀lẹ̀ tí wọ́n ní ó ṣẹlẹ̀ lọ́jọ́ 18 oṣù kẹrin. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà ní Yàbá náà ni wọ́n nawọ́ mú arábìnrin yìí lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí Joy lọ fẹjọ́ sùn wọ́n pé ṣe ni ó lu Joy pa sínú ilé o. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Joy tí orúkọ rẹ̀ ń jẹ́ Philip Eje ṣe sọ pé ó ń gbọ́ pé arábìnrin Nene yìí na àbúrò òun Joy títí tí ó fi kú náà ni o. Oní-Joy wá láti ìpínlẹ̀ Benue tó sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú arábìnrin yìí nínú oṣù kìíní ọdún tí a wáyé ní January torí àti rí owó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ tó sì wá ń ké sí àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n má jẹ́ kí ìyà jẹ àwọn gbé o. ìyọ̀ ní jẹ wá gbé tó Ìsáyọ̀ jẹ́ ká ta rẹ̀ sí Àmọ̀tẹ́kùn wa ẹ yí ká fi ojú wo ti èyí tó ní í ṣe pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ gbé láti dá àwọn ìrẹsì padà fún ìjọba àpapọ̀. Wọ́n ní pé ó kù díẹ̀ káàtó àti pé kò yá jẹ kí lè rí sí. Mi ò mọ ìrònú mi mọ ohun tó sún ìjọba àpapọ̀ débi pé wọ́n fi ìlòkulò lọ àwọn ará Ọ̀yọ́. bọ́ọ̀lù ẹ ṣe rò bẹ́ẹ̀. tí ìbá ṣe pé mi ò lè sọ pínlẹ̀ mi tó ráwọn ojú ìta padà tí ìbá ṣe bẹ́ẹ̀ ni bọ́ọ̀lù ẹ ṣe rò pé àwọn èèyàn dáadáa àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ fún wa ní ìrẹsì tí ò dáa tó ti bàjẹ́. ṣé wọ́n lè mọ̀. wọ́n ní kòkòrò ó ṣiṣẹ́ kọ́ mọ̀ ṣèbí wọ́n kó wá lásìbì kan ni ibi tí wọ́n ti kó wá kílẹ̀ tó ń ṣètọ́jú ẹ̀ gbọ́dọ̀ lọ fáwọn èèyàn táwa fáwọn èèyàn nìkan ẹ̀ wò ṣó dáa ṣó ṣe jẹ tó ń dùn mí jù ni pé ìjọba àpapọ̀ kì í ṣe pé àwọn ìjọba àpapọ̀ ló fún wa ní kinní yìí àwọn àdìgbẹ́ tó fún wa kò dáa rárá tí ì bá ṣe ìwà ìkà nípa tí ilé iṣẹ́ aṣọ́bodè ìjọba àpapọ̀ ló fún wa tí ì bá ṣe ìwà ìkà tí ì bá ṣe ìwà ìkà tí ì bá ṣe pé nígbà bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ mọ̀ ṣe ìkà fáwọn èèyàn bọ́ọ̀lù ẹ̀ ṣe fún èèyàn káàtì gbọ́ pé ká gbàgbé pé ẹ fẹ́ fún ìpínlẹ̀ ni bọ́ọ̀lù ẹ ṣe fún yàn ẹ fẹ́ fún yàn ní nǹkan ẹ bá fún ní nǹkan tí ò da tí nǹkan tí ò ṣe jẹ tí ìbá ṣe pé àwọn ikọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ká ṣe pé àwọn náà farabalẹ̀ wò bóyá àwọn ìbá tí wọ́n jẹ aláìsàn oníkòkòrò nígbà tí wọ́n gbéṣẹ́ lé lọ́dọ̀ àwọn tí wọ́n gbéṣẹ́ lé yẹn kí nìdí tí wọ́n fi gbéṣẹ́ lé náà. ṣe rí i tá a sọ náà nìyẹn tèmi náà ti ń béèrè náà nìyẹn pé ó da àwọn rẹ̀ sí ẹgbàá ń bì kan ni ẹgbẹ́sẹ̀ yẹn láti ibì kan ni àwọn táṣọ́bodè ń sìn ẹ́ lè ní bóyá mo rántí pé Ọ̀ságì Hanire Minister of Health àti Lai Muhammed wọ́n sọ fún wa pé ráìsì òkè òkun kò dáa fún ara wa. ṣó ti wá dáa báyìí. òun náà pé fún wa sì ká máa jẹ ó ti dáa fún ara wa báyìí bóyá àwọn ráìsì gbà yẹn tó jẹ́ pé bóyá nǹkan ti ṣe ẹ̀gbọ́n náà máa expire ọjọ́ máa lọ lórí ẹ̀ bóyá ọjọ́ sì lọ lórí ẹ̀ náà wọ́n á kó wa sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ká jẹ torí kíni kí la ṣe torí kíni fún wa ní nǹkan tó dáa ẹ wá fún wa ní rẹ́sì tí bá ṣe pé àwọn ikọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ká nípa ọmọ tó ń ṣe ká nípa àwọn náà jẹ́ tó jẹ́ pé wọn ní àkàkùn àbí wọn ní àìkàsí bóyá àwọn èèyàn wọn bá ti máa pín ráìsì tó ti dì ráìsì ó kòkòrò fáwọn èèyàn àwọn ìdàjà kalẹ̀ àrùn àwọn máa ná wàhálà méjì èmi lójú tèmi o mo wò pé ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé tó dáa wọ́n dẹ̀ fi gangan kún tèmi fẹ́ràn nígbà tí mo ka ìròyìn yẹn ń tó fi kún ni pé tí wọ́n bá ní míì tó dáa náà fẹ́ fún wa kan gbé wá àgbà lọ́wọ́ wọn. wọ́n sì sọ di mímọ̀ wípé kò ní dàgbèsè pínpín tí wọ́n fẹ́ fún un. rárá o àwọn ará lé kò dá etí ìpínlẹ̀ fẹ́ pín fún àwọn àmẹ̀kúnnù. ọmọdé ọkọ ti ràn mọ́ kò ní rí bẹ́ẹ̀. tó fẹ́ fún àmẹ̀kúnnù kò dá lọ́wọ́ o. ẹjí sáré mélèé wa ní belenja náà ni wọ́n ní àtijọ́ àtiyọ̀ bẹ́ẹ̀ ni eléyìí tún ti mú inú dùn wọ́n ní báyìí náà ní ìpínlẹ̀ Èkó ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde rẹ̀ wípé àwọn èèyàn mẹ́wàá míì wọn ni wọ́n
wọ́n tún ti dá sílẹ̀ báyìí tí wọ́n sì wẹ̀ èèyàn kẹ̀kẹ́ lọ́wọ́ àrùn covid-19 nígbà tí wọ́n ṣe àyẹ̀wò fún wọn nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ètò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì fi sọwọ́ sí ìtàkùn ayélujára tó tàn dùn wọn ní ọjọ́ ẹtì friday ẹ̀ka náà sọ̀rọ̀ yìí pé àwọn èèyàn èyí tó yẹ pé ara wọn ò yá tẹ́lẹ̀ tí wọ́n wà ní ibùdó ìyàsọ́tọ̀ ọ̀hún náà ni wọ́n ti dá sílẹ̀ báyìí tó sì ti mú gbogbo àwọn tí ara wọn ti yá tí wọ́n ń lọ bíi ọgọ́fà báyìí ní ìpínlẹ̀ èkó àjọ náà tẹ̀síwájú nínú àwọn mẹ́wàá náà láti rí àwọn obìnrin tí wọ́n ń lọ bíi 3 àti ọkùnrin 7 ó wà nínú wọn àwọn àtọ́rìnwá 3 náà ló wà nínú wọn tó ipò ọmọ orílẹ̀-èdè nàìjíríà 7 ló wà nínú wọn. tó ẹ̀yin aráalé ó ti kàn yín o nọ́mbà tí ẹ fi lè pè wá láti dá sí ètò ilé tí ọ̀fẹ́ ó náà ní 08055009850 08055009850. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. orúkọ yẹn àti tẹ̀sí ń pè. ọlọ́run ìjọba orúkọ mi ní ìjìnlẹ̀ kẹ́hìndé. à ń gbọ́ yín sà. sẹ́ẹ̀rì ọ̀rọ̀ kẹ́hìndé yóò dàbí ọmọ primary school. àwa gbé ọmọ yẹn lọ sí yunifásitì. so kí ló fẹ́ ṣe? kò sí nǹkan tó fẹ́ ṣe àfi kó kàn máa ṣe bí ọwọ́ bí nítorí ọ̀nà fífi wọ́n ti tẹ̀lé sọ̀rọ̀ yìí. because ọ̀dọ̀ ká jókòó àbí ká ṣe láwọn professor àti àwọn engineers àti àwọn doctors oríṣiríṣi ó lè kí n jókòó ní Amẹ́ríkà tí wọ́n lè ṣe nǹkan ṣe wọ́n á pe àwọn èèyàn wọ́n á wá sí wọn pé nǹkan báyìí nǹkan báyìí wọ́n á sì dúró sí lórí. so wọ́n á gbé ẹgbẹ́ wò pẹ̀lú ẹgbẹ́ àwọn àkàkà take decision ọjà irú rẹ́ẹ̀tì yẹn sì ṣé bí wọ́n sì ṣe lọ́wọ́ àwọn kan ní. wọ́n ẹ̀bẹ̀ ní ọ̀nà míì wọ́n tẹ̀ gbàdé ìtàn lọ́wọ́ wọn wọ́n kàn wá báńdẹ̀ nígbà tí wọ́n rí kó ti fẹ́ bàjẹ́ kọ́ pé wọ́n yẹ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ìtàn tí èyẹ kó rí bẹ́ẹ̀. nǹkan ẹ̀sìn sanu fóòtìmì. ẹ ṣeun. ẹ ṣeun. 08055009850 nọ́mbà tí láǹfààní àti pèsè. hello. ẹ káàárọ̀ orúkọ yín bolẹ̀ tí ń pè wá. ẹ káàárọ̀. yes ma. láti yẹ́rọ òkun ni. à ń gbọ́ yín o. hello à ń gbọ́ yín. ẹ bá a kúrò bí rédíò yẹn. a ti kúrò bí rédíò. àbí kẹ pa. kò ní bàjẹ́ o orílẹ̀-èdè yóò ní bàjẹ́ o. àmín àmín. ẹni dààmú o. àmín o. nípa ráìsì tẹ náà pín. ráìsì kan ní ìṣojú sọ̀rọ̀ bí èsì kọ́kọ́ náà oṣù wálé náà yóò àtàlàfíà nígbà téèyàn bá wà nínú ìwọ̀ ẹ̀ lọ́mọ jẹ́ àgbẹ̀sọ̀ fún ayé ẹ̀dá fún bàbá solution tó ṣe kíákíá o. àwọn ìjọba náà wọ́n ń gbìyànjú Olúwa sì mọ̀ yí pé lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀sìn ọ̀tẹ̀lẹ̀ ayọ̀. àmín o. hello. hello ẹ ti wọlé o orúkọ yín. ẹ káàárọ̀ orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè wá. ẹ máa bá a kúrò níbi nǹkan tí ẹ fi ń gbọ́ wa yẹn. hello. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè wá o. ìtàláìdè láti ọ̀dọ̀ tó. à ń gbọ́ yín sà. ṣẹ̀rẹ̀ inú mi dùn pẹ̀lú nǹkan tí mo gbọ́ làárọ̀ yìí. bọ̀dẹ̀ ó kàn wá surprise mi yí pé báwo ni fẹ́ẹ́ wọ́n ṣe máa gbé ìrẹsì tó ti bàjẹ́ fún ọmọ Ọ̀yọ́ state. mo nígbàgbọ́ pé tí ìbá ṣe pé bí mo fẹ́ràn Ọ̀yọ́ state rárá because mo wò nínú gbogbo tí máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo máa ń gbọ́ ní máa rí i pé mo ò mẹ́ṣọ̀ Ọ̀yọ́ state nígbà kan rí. ṣọ̀ṣẹ́ nítorí pé ó ti jẹ́ pé Ọ̀yọ́ state ṣe fi ṣe ń pàṣẹ pẹ̀lú wọn ní àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ because kò yé mi tó. sọ̀rọ̀ ìbánikẹ́ bá fojú sùn òkun wò. ẹ ṣe gan sa ọkà lóko ni ó ní àǹfààní sí ẹ̀rọ kan rẹ̀ wọ́n fi ẹ̀rọ kan wọn hàn náà nù ẹ ṣeun. ẹ ṣeun adúpẹ́. hello 08055009850 nọ́mbà tí ẹ pè sí. hello. àtọ̀dọ̀ yín ni àwa kọ́ la géńbì o. hello. hello ẹ káàárọ̀ orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè wá. hello bí ọdún ló ń sọ̀rọ̀ láti Ìfẹ́. à ń gbọ́ yín sà o. bí ọdún ló ń sọ̀rọ̀ láti Ìfẹ́. à ń gbọ́ yín sà. ok nǹkan tẹ́mi rí tí mo fẹ́ sọ ni pé nípa aláìsí tí wọ́n gbé ránṣẹ́ wọ́n ti dá padà yẹn ó dà. nǹkan tí wọ́n fẹ́ ṣe nísìnyí pé kọ́lé gbélé tí wọ́n ń ṣe tí wọ́n bá tán fi ọjọ́ kọjọ́ sẹ́wọ̀n fáwọn kan wà tí wọn ò rí nǹkan jẹ.
nǹkan tí wọ́n máa dá sílẹ̀ ò ní ta o nípa àwọn tí wọ́n ń kó jáde pé kí wọ́n máa tẹ̀ èèyàn wọlé. wọ́n mọ̀ pé àwọn kan ibi wà tí wọ́n ń pa àwọn tó jẹ́ pé tí wọ́n bá jáde wọn ò rí ọ̀sẹ̀ rárá. wọ́n bá tún fi òfin pé ó gbélé kun nǹkan tí wọ́n ó darí ò ní dá rárá o. so ọlọ́wọ̀n ní jórílẹ̀-èdè yóò bàjẹ́. ẹ ṣeun. bí a ká gba bí ẹyọ kan sí ká tó máa lọ. hello. hello. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. orúkọ yín bọ́lẹ̀ tí ń pè wá. Muhammed Rabiu láti Òkè Adó. ẹ bọ́ wa yín rédíò yẹn sílẹ̀. àbí kẹ́ ẹ pa ká lè gbọ́ra wa dáadáa. ẹ ṣeun. à ń gbọ́ yín. ẹ ṣe ẹ fi ṣẹ́ o. yes sir. a máa ma ṣe àborí ìṣòro ìpẹ̀lú òkú ọlọ́run. àmín. ìjọba àpapọ̀ kó tún èròǹgbà rẹ̀ rò kó tún rò pẹ̀lú wa o. kò yẹ kó rí bẹ́ẹ̀ ọmọ orílẹ̀-èdè làwa náà àti ìṣe àjèjì ń bẹ̀. bẹ́ẹ̀ ìgbẹ́ nìyẹn ọlọ́run ràn wá lọ́wọ́. ẹ ṣeun àdúpẹ́ àní ní àǹfààní láti gba ìpè kankan mọ́ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti pè tẹ́ ti dá sétò adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fẹ́ pè àmọ́ tí ò sáǹfààní láti wọlé adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ní Òkè Ògùn FM àti Ajílété FM ẹ ṣé àdúpẹ́ ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà ẹ ṣé o. ẹ ṣé o mo ti fẹ́ fi àsìkò ìgbàdúrà fún àwọn gbóhùnsáfẹ́fẹ́ àtàwọn elétò ìlera pé ẹ̀ ní rí wàhálà o àbí ẹ ṣe ń gbìyànjú láti la òyàn lọ́yẹ̀ àti látọ́jú àwọn èèyàn ẹ̀ ní rí wàhálà o. ẹ ṣeun gan. àmì o ẹ ṣé o ẹ títí ọjọ́ ajé Monday tẹ́tùmọ̀ pàdé àwọn akínlẹ̀gbẹ́ wa lórí ètò Elétí Ọ̀fẹ́ èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́ Táyọ̀ láwùtún pàdé o. Kúnlé Fani ẹ kú kalẹ̀. Ará ìlú kí lẹ fẹ́ máa gbọ́ Elétí Ọ̀fẹ́. àmì òjèjì rédíò tí ó láfiwé Olúyọ̀lé FM àwa ni bàbá. Yára. ẹ kú dédé wòyí ẹ̀yin èèyàn wa òde òdùn bí èyí àrà ilé akéde tún ti dé òbí ìṣe rẹ̀ ṣé ẹ kúkú ti mọ̀ pé ètò èyí àrà ò tẹ̀tì nígbà kọ̀ọ̀kan rí lábala àkọ́kọ́ èyí àrà lọ́sẹ̀ yìí odù mẹ́ta lọ́kan ló yọ o oríkè orílẹ̀ ń bọ̀ lórí ètò ìlera wa náà ò ní gbẹ̀yìn bákan náà lẹ́ ó sì tún máa fọ̀rọ̀ dára ká lè mọ bẹ́ẹ̀ ṣe dáńtọ́ sí ṣe wá rí ipò pé pérépéré ó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ lábala kejì ètò àwọn ẹgbẹ́ onímọ̀ ìṣègùn nípa ohun ọ̀sìn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń bọ̀ wá sórí ètò èyí àrà lọ́sẹ̀ yìí tẹ́ ẹ̀ bá gbàgbé pé ọ̀sẹ̀ yìí gangan ni àyájọ́ ọjọ́ àwọn onímọ̀ ìṣègùn nípa olóhùn ọ̀sìn lágbàáyé ìdí sì rèé tá a fi ké sí dókítà Dayọ̀ Adéjuyìgbé tó jẹ́ alága ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn nípa ohun ọ̀sìn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá fìdáhùn síbéèrè àwọn èèyàn wa lórí ojúṣe ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn olóhùn ọ̀sìn níjọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀ kí lẹ fẹ́ mọ̀ nípa ẹgbẹ́ yìí kí ni ojúṣe wọn àti ipa tí wọ́n ń kó láwùjọ wa àwọn ìbéèrè wọ̀nyí àbọ̀ mi ìtẹ̀ bá tún ní tó rú yín lójú ní ká ẹ béèrè lọ́wọ́ àlejò wa bó bá di Sunday ẹ má gbàgbé o dókítà Dayọ̀ Adéjuyìgbé lálejò wa lọ́sẹ̀ yìí lórí èyí àrà kẹfì sọ́kàn lórí rédíò Olúyọ̀lé FM 98.5 Òkè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1 bẹ̀rẹ̀ láti ìdájí kùtù hàì láago 6 títí di aago 8 òwúrọ̀ kẹ́ má gbàgbé yàrá àrà rèé rẹpẹtẹ. ó yá
ẹ̀yin ọmọ ẹ jẹ́ ká wo àkójọ wa lẹ́ẹ̀kan sí i. pálí mílìkì 3 grams kan fún ìyá Abdul. bẹ́ẹ̀ni. agolo mílìkì 3 grams olómi 4 fún ìyá Fatima. bẹ́ẹ̀ni. pálí 6 fún alàgbà Yusuf alábàágbé wa. bẹ́ẹ̀ni àti agolo mílìkì 3 grams mẹ́wàá fún yín màámi. bẹ́ẹ̀ni o. jẹ́ kí àsìkò Ramadan rẹ lárinrin pẹ̀lú mílìkì 3 crowns tí kòlẹ́sítírọ̀ ọ̀nù rẹ̀ mọ níwọ̀nba. Ramadan Kareem 3 crowns milk, healthy moms, happy families. 98.5 FM, Oluyole, 98.5 FM, 98.5 FM. Please listen to this announcement. This is to notify our esteemed listener that we will be shutting down transmission to decontaminate the corporation at 10 o'clock today, the 25th of April 2020, to reopen again at 3 o'clock in the morning on Sunday, the 26th April 2020. This is all in a bid to serve you better. Thank you. láti fi tó gbogbo ẹ̀yin olólùgbọ́ wa létí pé a ó mú àsọ̀rọ̀ bá ìgbóhùnsáfẹ́fẹ́ wa láti fín àyíká iléeṣẹ́ wa pẹ̀lú oògùn apakòkòrò. àsọ̀rọ̀ yìí ni yóò bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀ ní ọjọ́ sátidé ọjọ́ 25 oṣù kẹrin ọdún yìí tí a ó sì máa padà sáfẹ́fẹ́ láago 3 ìdájí lọ́jọ́ ìsinmi Sunday ọjọ́ 26 oṣù kẹrin yìí bákan náà. gbogbo ẹ̀ kẹ́lẹ́ bá túbọ̀ máa gbádùn àdọ́bà sí ni. ẹ ṣé púpọ̀. àmì òjijì rédíò tí ó láfiwé Olúyọ̀lé FM àwa ni bàbá. gẹ́gẹ́ ní aago 9 lù lórí ìkànnì Olúyọ̀lé 98.5 FM níbẹ̀ la wà tẹ́ ti ń gbọ́ wa tẹ́ ẹ̀dẹ̀ ń gbádùn wa. ní báyìí Odídẹrẹ́ ni ètò tí ọpọ́ sún kàn ẹ̀ máa bá wa ká lọ. gbẹ́gun bá pé gbà nítọ̀ ọ̀jẹ̀ olóògbòjò ní bàbá wọn Odídẹrẹ́. ẹjẹ́ fòpá lù àrán. ká gògó fọ̀hún akínjáde. ọ̀kọ́lọ́mbó kéde fẹ́ mọ̀ já ní para. àṣàyàn ọ̀rọ̀ ṣe tán tí ó mọ kù bí òjò. Odídẹrẹ́. àgbọ́mọ̀mẹ́ ti kúrú ètò. akọ́nilẹ́kọ̀ọ́ fòye ayẹyẹ ni. múni gbàgbé ìrònú àbáàdì. Odídẹrẹ́. bá a ṣe dọ́là tán ládé erin. abẹ́yìn mẹ́tàn. abísọ̀sọ̀ mú òdì. ìfọ̀rọ̀wérọ̀. orin àgbọ́dúnú tó ń tàgbéyẹ̀wò àwọn tí ń ṣẹlẹ̀ láwùjọ. láfitẹ́ ètò lọ́dún. ifá àkànlò èdè tó tèdè tó jíire láṣẹ fún. bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ níkànnì Olúyọ̀lé 98.5 FM. náà lẹ́ẹ̀mọ̀ gbọ́ lókògùn FM 96.3 àti ajílétí FM 92.1. tó fi dórí ìtàkùn àgbáyé. ní gbogbo ọjọ́ sátidé àbámẹ́ta láàrin aago 9 àárọ̀ sáago 11 àárọ̀. bẹ́ẹ̀ ṣe máa pàdé àwọn àgbà pèdèpèdè bí òkúta kọ méjì tí rínú èkùrọ́. yíyà àwa ni o bẹ́ẹ̀ bá ń pa wá ni àwa ni àwa náà sì kọ́ Ọlọ́run ọba ni. Odídẹrẹ́ ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà. bẹ́ẹ̀ bá jòǹgbé ẹ mọ̀mọ̀ jòǹgbé. ẹ pàdé wa Adémọ́lá Adéníyì àti Wálé Rufai lórí ètò tuntun Odídẹrẹ́ lórí ìkànnì yìí. Odídẹrẹ́ ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. àmì òjijì rédíò tí ó láfiwé Olúyọ̀lé FM àwa ni bàbá. bá ní àwa ni àwa náà sì kọ́ Ọlọ́run ọba ni. yẹn bá ń gbé kùkùlájà ni kùkùlájà ni. kùkùlájà kọ́. yẹn bá sì ní kùkùlájà ni. kùkùlájà kọ́ Ọlọ́run ni. bí ẹ bá ní ọlálé ni kì í sọ lálé. mi kọ́ èmi bò ó. òun kọ́ kí lápá mi ká mbẹ. kí lápá ká. bí ì bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin èèyàn kí ni àbá máa pè níyàn bí ọba sísun. Ọlọ́run. kí làbá máa pè lọ́kà tí ọba ṣe lùbọ́. àwọn ń dà o. akàdá iṣu pè náà ní iṣu náà lè lùbọ́. iṣu náà lè lùbọ́ èlùbọ́ kó. èlùbọ́ káyà mọ́. èlùbọ́ káyọ̀ mọ́. èlùbọ́ náà ni. èlùbọ́ lè lùbọ́ jẹ́. èlùbọ́ ni bí ọba sí àgbàdo. kí là á pè ní. kí là bá máa pè lógì kí là bá sì pè lẹ́kọ̀ọ́. torí pé ìyàtọ̀ ń bẹ láàrin ògì àtẹ̀kọ́. òdodo ọ̀rọ̀. bí ògì ọ̀bá rómi gbóná kò lè dẹ̀kọ́. kò lè dẹ̀kọ́. káyà ọmọ èèyàn tí ì bá ṣe pé wọ́n bá rẹkọmẹ́ǹdì ẹ̀ fún. tí wọ́n bá rẹkọmẹ́ǹdì. kò gbọ́dọ̀ mogi. ọlọmọjà ẹ̀kọ́ lọ́yẹ̀ ó ẹ̀kọ́ lè ọmọ mu a ní mi mugi láàárọ̀ wọ́n lè mugi. ó lè mugi ni
ẹni bí ìbá ṣe ni nǹkan bá ń ṣe. ìwọ wá jẹ́ bí ewúrẹ́. èèyàn lè mọ̀gì bí ìbá ṣe pé nǹkan bá ṣe díẹ̀ díẹ̀ wá ní ẹ̀fọ́ lókè mọ́. òkè kámẹ́rà jẹ́ pé lókè mọ̀gì. mo rò pé ẹnìkan tó dákú ni ẹ wá rògì sílẹ̀ ẹ wá ní òkè mọ̀gì ni. tó adúpẹ́ lọ́wọ́ ọba alihamudulilayi kasira ẹ̀rù ń dúpẹ́ à ń fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run ọba nítorí pé kí ni màá wí màá sọ màá pè màá fọ̀. àwa ka oore tí ọlọ́run ṣe fún aka ìbùkún wa. a lè ká tán. àwa fi oore ọpẹ́ àwa fi ránṣẹ́ sí Elédùmarè. a fi ránṣẹ́ sí ẹni tó láyé tó lọ. ọba ńlájí fọba jẹ. kábíyèsí tí o kò méjì. mo forí balẹ̀ o. ẹni tí Rudolph Otto wò títí ẹ bá pè ní mysterium tremendum emphasis. díẹ̀ dèmọ́lá kòkò lájà exteria orí mysterium tremendum emphasis. ọ̀rọ̀ mysterium ó ní bí bọ́ fara lẹ̀ jù mysterium yọ̀dà fún ọ. orí yín mú. orí mysterium yọ̀dà wọn. tremendum nǹkan. tremendous. ọwà tremendous. ọbẹ̀ dàtú ní yẹn. yé paripasi poribo o tó yìí náà mú. mo tó mú. ok mysterium tremendum fascinance nǹkan. ó wà fascinating. Wallet, you have studied English. Mọ̀dẹ́tì ni. Torí nígbà tí wọ́n mọ̀ sọ fún wa. Bẹ́ẹ̀ni àgbájọ tí wọ́n ṣe lò. Nígbà tí wọ́n mọ̀ sọ wọ́n ní gbogbo àwọn èdè tí ń bẹ láyé yìí wọ́n lọ kọ́ra wa. Wọ́n ní pàápàá àjọ Gẹ̀ẹ́sì wọ́n ní ká lọ́nu Latin wọ́n ká lọ́nu wọ́n ká mú gbogbo wọ́n ká mú ní. Ọ̀dọ́ Yorùbá wọ́n ti mú yàn. Ọ̀dọ́ Yorùbá wọ́n ti mú yàn. Sáwò. Bẹ́ẹ̀ bá ṣe bóyá ló ti wí. Téèyàn bá yán. Kí ló wì? Yàn. Kí lè bó wì? Èbó ni yàn. O tọ́mọ̀ ni. Ọmọ kẹ́kẹ́. Débọ́lá. Téèyàn bá sọ pé èèyàn yán. Èbó náà sọ pé ó yán ni. Yọ̀yọ̀ yẹn ni à. Bí ìbá ṣe àwọn ọ̀rọ̀ kan tí máa ké èbó lẹ́nu ọmọ káwọn ọ̀rọ̀ kan bẹ tí èbó ò lè pè kò lè èbó ò lè pè gbogbo. Bẹ́ẹ̀ kò lè pè gbì yóò ní pọ̀pọ̀. Kò lè pè gbì. Olú ẹ ti sá dọ̀wọ́ nù. Kò lè pè gbì. Bóòsì ni ó pè pè. Ayọ̀ kò lè. Ọmọ ní pèrè kẹ̀kẹ́ ni. Ayọ̀ ní pè. Yóò ní pè ọmọ pé pípò làwọn máa ń pè ní àwọn ò lè pè pí. Sọ wéèbù pupa. Yóò ní pòpà. Wọ́n mí ní àgbà ò lè ká. Wọ́n mí ní àgbà ò lè ká. Lẹ́ẹ̀kan sí. Wọ́n mí ní àgbà ò lè ká. Wọ́n mí ní àgbà ò lè ká. Àgbà ọ̀wọ́n dé ọ̀gá kùkùté. O tún rè ṣe. Ẹ mo rí. Tó gbé lẹ́ẹ̀kan sí. Àgbà ọ̀wọ́n dé ọ̀gá kùkùté. Wọ́n mí ní àgbà ò lè ká. ọ̀rọ̀ náà lè gbogbo gbajúmọ̀. ọ̀rọ̀ náà lè gbogbo gbajúmọ̀. ẹni tá a bá ṣe lóore. dandan ni kò ṣàpẹ́ o ayọ̀ adúpẹ́ dandan ni kò ṣàpẹ́ o ẹ ṣeun. ẹni tá a bá ṣe lóore. dandan ni kò ṣàpẹ́.
adémọlá ọmọ pàtí ń jáde níyì. mo kò ń jẹ́. wọ́n ní ká ka ìbùkún wa kí a sì dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè. bẹ́ẹ̀ ni ó ní kọ́ wa láti máa kàyé ọjọ́ wa ká lè bá fi ọkàn wa sí ipa àti ọgbọ́n. lọ́jọ́ tá a bá ń ṣe nǹkan ẹ̀yẹ. kọ́lọ́ ọmọ ọmọ fi apamọ́ kọ́dà kún kọ́jẹ́ nǹkan ẹ̀yẹ. kọ́sàánú kọ́tọ́ sí gbogbo wa. ẹ wá wo ẹ̀yin yẹn wa a ní dá yín lágara púpọ̀ lónìí. bẹ́ẹ̀ ni gbogbo ohun tí a lò lórí ètò lónìí ìwọ̀nba péréte la lò. péréte báyìí ni. torí pé ńgbà tá a bẹ rí bí wákàtí kan sásìkò yìí. ó yẹ ká ti kàngara wa kó. àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ó ti lé akú omi tá a wà yìí. bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ bá kéde tàwọn ó àlọ́bì kankan mọ́. kéde pa àtúnrán àbá fọ́nrán. ilé ni pàtàkì ìjókòó dé ní gbémọ́lá ọlọ́run ti gbé adé náà. a dúpẹ́ lọ́lọ́run adé. tìyàn kọ́ a dìde pé kí àwọn onímọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kí wọ́n wá bá wa fún gbogbo ilé. wọ́n fi gbogbo ilé iṣẹ́ yìí. bí wọ́n ṣe fún sẹkítẹ́rì àǹjọ́ ni wọ́n fi gbogbo ilé iṣẹ́ yìí. wọ́n fin. tinú tẹ̀yìn mo ti pé ọ̀jọ̀gbọ́n ọlánìkẹ́ adéyẹmọ mo kàn án lẹ́ẹ̀kan mo ní ìyá wa ṣé ẹ̀yin náà ń bọ̀ ó ní rárá ó ní gómìnà tún kìyàmọ́ sẹ́fọ̀n láàárọ̀ ọ̀tọ̀ ṣùgbọ́n àwọn èèyàn sẹ́yìn wọn ò ní pẹ́ dé. tí wọ́n á gbé kinní bí ìbọn lọ. tí wọ́n máa tú àwọn ṣàbòdè ń gbà mí. àgbọ̀dọ̀ dúró ẹnìkan àgbọ̀dọ̀ dúró torí wọn ó dìbí èpè ẹntì ní oṣù pàdé ni. àgbọ̀dọ̀ dúró ṣé kò rò pé pẹ̀lú kinní láǹfúlẹ́tọ̀ wẹ̀ ni. irọ́ kọ̀ọ̀kan yìí mi èdè ajẹ́ wálé rúfáì ló kọ́ mi ṣọlá ògún ọmọ àbíkà. ọmọ arúgbó rè wọjà. wọn àrùn gbẹdẹkẹ ọbùn ṣọṣọ wọn wọ jàràdàràdà ọbùn ràdàràdà àwọn ní ọmọ rẹ rúrú àwọn ìwọlé. kí ló gbé mo pè ọ tẹ́lẹ̀ kí ló kẹ́ ọmọ àfínjú arúgbó mo pè mi arúgbó mo ti mú ọ ọ̀rọ̀ lù ẹ. dèmọ́lá yìí ṣe èèyàn gidi. ọ̀rọ̀ lù ẹ. ẹ dákọ̀ yàrá yẹ kí mo pè. ṣé wòye sọ ọmọ arúgbó. àdékọ̀ yẹ kó parí yẹ kó point of correction yẹ kó o ṣe lẹ́ẹ̀kan o. mo mú ọ. wá o yá ma bá bọ̀. mo mú ọ. ẹ má bàa lọ lọ́ba kú. tó àdúpẹ́ lọ lọ́wọ́ ọba. adémọ́lá yín rèé ọmọ bàbá tí jáde ní kùkùlájà múnító. kóstíkì nkankan. akọ àmójú kùkùlájà gbogbo ẹ̀. ó serious. wọ́n ń bọ̀ láàárọ̀ tòní pẹ̀lú àtìlẹyìn ọlọ́run. ayọ̀ nítorí pé kí ni ó gbèyọ́nú ẹsẹ̀ ẹ̀fà kan ni ó gbèyọ́nú ẹsẹ̀ ẹ̀fà kan ni. òótọ́ ni ó gbè lọ́wọ́ ọ̀tún. bẹ́ẹ̀ ni kí ló wà lọ́wọ́ òsì. ìyọ́nú ni lọ́wọ́ pé ó gbé bó ti ń wo òun ọlọ́run kọ́ sànú èèyàn wọ́n jẹ́ pé ó méjì náà ní bẹ lọ́wọ́ olúwẹ̀ tọ́lọ́run bá kọjú sí yàn tó fún yàn léjì ògbè sọmọ pé ìbẹ̀rẹ̀ orí ni òye bígbà tẹ̀ ṣe pàǹtẹ́ sàn ẹ̀jẹ̀ ògbé bàbá fa tẹ̀ ṣe pàǹtẹ́ sàn lórí nítorí ó dúró lé lórí bẹ́ẹ̀ ni a ti ń pariwo a ti ń polongo a ti ń sọ fún yàrá àlò pé ọ̀rọ̀ kòrónà ti ń bẹ ń ta yìí gbogbo ń tọ́ bá gbà láàfún ó ní a fún níjọba gsm ó fún nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n rò pa ń ṣe ni wọ́n mọ̀ pé ṣé kí n jẹ́wọ́ fún ọ sọ ma pé ìlànà tá a lò lọ́yọ̀ọ́ yìí ní ilẹ̀ Amẹ́ríkà fẹ́ mọ́ lò báyìí. àwọn padà bẹ́ẹ̀ ò ní kọ́lọ̀ ọmọ padà lẹ́yìn èèyàn àmín Amẹ́ríkà ti lé Amẹ́ríkà tòde Amẹ́ríkà tẹnu ọ̀nà lóru pẹ̀lú gbogbo ẹ̀ náà iye èèyàn tọ́mọ̀ ti papòdà l'Amẹ́ríkà ní ó ti lé ní ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta àfihàn wọn o ṣùgbọ́n kò sẹ́ni ọmọ pẹ̀lú ọlọ́mọ kò sẹ́ni ọmọ ṣe bí ẹni Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run ní kọ́ ẹ̀dá Ọlọ́run ní kẹ́dà ẹni ọba bímọ tọpọn lápẹ́ yìí bẹ́ẹ̀ ni afinimọ̀nà ni bẹ́ẹ̀ ni ẹni ọba pọnmọ tó bá pọ́n yìí ó ń tẹ̀yìn lọ́mọmọ tọ́ irú rukaya ní ìsìn mo tẹ sọ̀rọ̀ kan jò ní mo kọjá yé mi lọ́dọ̀ rẹ̀ kọ̀kọ̀ sọ fún ọ ni mo ní rukaya ọ wa tún ọwọ́ ọmọ yìí ṣe ọmọ tí ó fi dá lọ mo ń kà sójú rẹ̀ ní pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ mo lé mi náà o. ẹ ti ń sọ fún ọ ni pé mo ṣe wà ẹ̀gbọ́n rẹ̀ ní kó stọọbù ẹnu rẹ̀. èmi náà o àbí kì í ṣe rukaya tó wá kọ́ sí ojú wa ẹ̀kọ́ yìí. wọ́n á tara rẹ jẹ èyí yẹsu kẹlẹ́ èyí yẹsu bọ́ngẹ́. lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀dùn kúkó mọ́ yẹn. a máa tara rẹ jẹ
tí kọ́ wọn ká. ẹ mọ̀ jẹ́ pé oníkùn ló níkà aláṣọ ló nìró. àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ lé. fìdí ọ ni pé mo ṣe wù wọ́n náà nù mọ̀ wí eléyìí nǹkan sítọ́ọ̀bù ẹnu ẹ̀. mo sì sọ torí kò sí tẹ̀yìn èrí. mo ṣe sọ bọ́ọ̀nù. gbogbo nǹkan kéèyàn bá ṣe sọ bọ́ lẹ́sàn sí. mo sì sọ bọ́ọ̀nù. tó sì mọ̀ yàtí ẹ mọ́ fi jẹ́yàn téèyàn bá ṣe sọ bọ́ lẹ́nu sẹ́ ìjọba. ọbọ̀ lẹ́sàn. àwọn ń ka ìbùkún wa a sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa àdúpẹ́. Olúwa ọba má fi wá pamọ́. rántí oore tó lúwọ bá ṣe fún ẹ. Count your blessings kó sì máa dúpẹ́. Count your blessings, count your blessings, count your blessings, kò sì máa dúpẹ́. Fẹ̀mí ìmoore òṣòlúwa bá. Count your blessings kó sì máa dúpẹ́. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ Olúwa ọba má fi wá pamọ́. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ Olúwa ọba má fi wá pamọ́. Education is the bedrock of meaningful development, the movement from darkness to light, the passport to the future. No wonder the Pacesetter state government, led by education-friendly Governor Engineer Seyi Makinde, in line with his administration's cardinal point of provision of quality education to the people of the state, is partnering Education Advancement Center and the Broadcasting Corporation of Oyo State, BCOS, in delivering qualitative education on our radio and television stations in this period of coronavirus COVID-19 induced holiday. Oyo State students in SS1 to 3, COVID-19 cannot hinder your learning process. School on Air is air for you. School on Air is a comprehensive, qualitative learning program on all subjects for students in SS1 to 3 on our radio stations: Oluyole FM 98.5, Agilete FM 92.1, and Okeogun FM 96.3. 2 sessions each day. School on Air, Mondays to Fridays. For Oluyole FM 98.5, from Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 10 a.m. to 10:30 a.m. The second session, Mondays to Fridays, 2:30 p.m. to 3 p.m. For Agility FM 92.1, Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 11:30 a.m. to 12 noon. The second session, 2:30 p.m. to 3 p.m., Mondays to Fridays, except for Wednesdays, when it shall come your way by 4 p.m. to 4:30 p.m. Okeogun FM 96.3, Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m. for the first session, and second session, 10:30 a.m. to 11 a.m. Mondays to Fridays, except for Wednesdays, when the second session will come your way 11:30 a.m. to 12 noon. This is a proactive measure by the Oyo State government and its partners to bring back the lost glory of Oyo State in education sector. School on Air. Education is life. Ọlọ́run tóbi, kí Ọlọ́run gba àdúrà wa. Ẹ sara yín lóore pẹ̀lú mílíkì 3 crowns tí cholesterol inú rẹ̀ mọ̀ níwọ̀nba. Ramadan Kareem. Ìgbéyàwó ta ṣe lọ́jọ́sí. This is in December 1989.
àwọn ènìyàn wọ́n dá mi lójú ẹ ṣe o ẹ má ṣe o. wọn wà ní jọ ọ lójú. ẹ̀yàn lásán èèyàn. ìwọ gan ò tí máa jọ yàn lójú láti jẹ́ yìí. ìwọ náà rèé. àbí civil commander kọ́. ọba ọlọ Sokoto ọlọ Gwandu ọlọ Maiduguri ọlọ Lọ́kọ́jà bẹ́ẹ̀ni orí Abẹ́òkúta orí Èkó ọba Ìbàdàn ọba àwọn èèyàn sí bó bá ṣe jẹ bóun ò sí ní bọ́ọ̀bù wọ́n gbọ́dọ̀ bọ́ ṣe náà ni. ndàndọ́gbọ́n sọ náà ni pé èèyàn wà lágbára Ọlọ́run ọba ní aago mẹ́wàá gẹ́gẹ́ àgbé ilẹ̀kùn ìgbóhùnsí atẹ́gùn lórí rédíò àti tẹlifíṣàn àgbètì yàtọ̀ sí àwọn ẹ̀ka iléeṣẹ́ wa tí wọ́n wà ní àjẹmítì òfin àwọn báyìí àwọn adé fẹ́ fi lónìí ṣùgbọ́n ẹ̀dì kan tàtà wáyé ìjọba káwọn náà àwọn náà kéde tiẹ̀ náà ṣùgbọ́n lónìí o nílé akéde tí Olúyọ̀lé ń bàdàn o bó bá ti di aago mẹ́wàá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọ́n bá àfin tinú létí ta nítorí pé kí ni kòkòrò coronavirus ká lè bá àgbáwọlẹ̀ fínfín àgbáwọlé ń jíṣẹ́ rin bẹ́ẹ̀ni àkànmọ́lẹ̀ ń tè kan bẹ́ẹ̀ni àkúsọ̀rí nù ń tàná bẹ́ẹ̀ni gbogbo ibi tí corona bá wà àgbáwọlẹ̀ àgbàjẹ́ yányán ni nítorí pé a gbọ́dọ̀ mọ pariwo báyìí ẹsẹ̀ fà kan ó lé mi ò ní ṣàánú erin kí n fọwọ́ wájú mi kí n fi kó àṣà n ò sì ní ṣàánú ẹ̀fọn kí n wá mẹ́sẹ̀yìn kí n fi kó pòlò èmi ò ní sórí olórí o kí lèrè ìjọba wa gbé tèmi lọ àgbẹ̀dọ̀ bí ikú bá ń gbé tó bá síyàn ikú tí ó mú yàn lọ tó bá síyàn fìlà kàmá dúpẹ́ ni o kàmá dúpẹ́ ni o torí pé ibi tọ́rọ̀ dé dúró ní ìsìn ń bọ̀ àwàlá rẹ̀ rè láyé ìjọ nìkan nù ojú ni ẹ mọ̀ ọmọ ẹni ayé digital la wà yìí. a fi kọ̀ǹpútà mọ̀ ẹ bá ń pe ọmọ onífà ńlá ńlá yìí ifá níyì o kọ́mọ bọ̀ a fi kọ̀ǹpútà mú kòró. ọ̀rọ̀ tó sọ tó kúrọ̀ bá kẹ̀yọ́ akérèfínú sọ gbọ́. àdófin sọkùnrin bàbá kúkúrú òkè gẹ̀ẹ́sì. ẹ bá ní dámọ̀ràn bí iye kẹ́ ebi ń gbà tí rú ọmọ ẹnìkan sàkà bí ewé àgbọn. bẹ́ẹ̀ni ebi ń gbà tí rú ta wí ti ń ṣẹlẹ̀ náà ebi lásìkò ìgbà tí wàhálà ṣẹlẹ̀ sólógbé mọ̀lẹ́ ebi ọlọ́ọ̀bá ifá. olóògbé kan náà ọlọ́ọ̀bá fa ifá ní ẹ̀sà ògbìn ará ògbójò ọmọ asókè bí ẹ̀sùn súnmọ́ ará òde ògbólúkẹ́ ó lè báfa ọlọ́ọ̀bá fa kí ló wá débẹ̀ báfa ló ní ifá ó mọ̀mọ́ láàlá kan aláìmọ̀ lágbára aláìmọ̀ sẹ̀ ńgbà ọlọ́ọ̀bá nífa wá ní alátọ̀ láì kì í ṣe pọ́ ṣàìsàn ṣùgbọ́n ikú òjijì ni adíá fún àjàkálẹ̀ àrùn tí sọ ní darande lọ́sàn-án gan. àjàkálẹ̀ àrùn lọ́dà kan kòrónà mọ̀ nù. kòró ti wà láyé ti pẹ́ apá ọlọ́run ká ní olóòkọ tí ẹ ń pè ní oríṣiríṣi okò ní jẹ́ tó bá gbà yọ òun náà ni ó gbà yọ adíá fáwọn tí àwọn èèyàn bíi mélòó kan tó dúró. mo ti ẹ̀ bí àwọn má gbàgbé bí ó dé o mo ń gbádùn rẹ̀. mo ti ẹ̀ bí àwọn ní àwọn dókítà àwọn onímọ̀ ìjìnlẹ̀ àwọn tí mo tọ́jú wa olùtọ́jú aláìmọ̀ ní ẹ̀dúnà kí n bolẹ̀ ti rú kọ́ tẹ̀ ń pè é. èyí tẹ́ ẹ tún sọ lóko ìrínisí. òun náà ni ṣe ni lọ́jọ́. wọ́n ní bẹ́ẹ̀ bá rí koro ìkápẹ́ ìfojú rí dáadáa wọ́n ní bí gbèyà bá gbádé borí ni. èjì dá ń gbádé borí o òjò wá dá ń gbàgbọ́ bàbá mi. bí bẹ́ẹ̀ ni musa ni gbé fọ́tò rẹ̀ tiẹ̀ sáà máa yá. ó rí i pé wọ́n ṣe bí adé ni. bí adé ni. mo wá alábàjọ wọn ní. tọyọ fókífókí báyìí. wọ́n ní ní èdè látìnì. koros adé ní jẹ́ bẹ́ẹ̀. là ń bẹ wọn ti mú kọ nkòrò náà. ní ti mú kọ ń jáde. adé ní jẹ́ koros. lédè latin. ní wàá ti yọ kòrónà jáde. torí pé ó ìrísí ẹ ọjọ́ ta dé. bí gbàdé yàrá dé adé bẹ́ẹ̀ ni ó ṣe rí. adé ibu la adé sẹ́ adé wèrè. adé tí ò ní dérú rẹ̀ mọ́ láyé. adé mọ́ a gbà kòrónà wọlé má gbàgbé bí ọbọ̀rọ̀ rẹ. olóògbé ngbọ wa lálàtà wí aláìwá lágbàdé wa àjàkálẹ̀ àrùn tí pani lọ́sàn-án gan ní ń bọ̀ yìí kú òjijì gbé tí pani lójijì rè mbẹ́nu wúri dáfídì náà bẹ́ẹ̀ orí kọkànléní àádọ́rùn ó yà àjàkálẹ̀ àrùn tí ń rún ni lọ́sàn-án gan. bẹ́ẹ̀ ni yà arúbọ ní o ló bá ní ẹ dákun torí Ọlọ́run kílẹ̀ bọ́ tó ń rú o wọn bá ní ọ̀rọ̀ ọ̀run lọ wá gbẹ̀ mẹ́rin wa
lẹ́yìn ìgbẹ́ mẹ́rin kò wá kúkọ díẹ̀ mẹ́rin lẹ́yìn àkókò díẹ̀ mẹ́rin wá owó ẹyọ tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà àgbà ó lé lógún kọ wá fìlà rẹ tó máa ń dé olóògbé sí ni bó wọn bá dé ebi wọ́n tẹ fìlà òun tẹ fìlà tiẹ̀ òun náà fìlà tiẹ̀ gbogbo ní kọ́lọ́ fọ́ọ̀nù kẹ́bọ̀ dá wa. àrò fìlà gogoro. òun máa ń na fìlà tiẹ̀ gogoro ni sọ wá gbọ́n àwọn méjì kẹta tó wọ́n ní sọ wá lára àgbẹ̀ tó rú òun mú kàn ó dè mọ́ fìlà ó de fìlà bó o ṣe máa dé gogoro náà ni. náà ni o de ọwọ ajúpin kan sí abẹ agbárí ọwọ adé fìlà mọ. ọwọ àgbẹ̀ ẹbọ tá a pèsè lẹ́yìn ó gbé lọ sí di èṣù sójú bòyí àjọngọlọ ọkùnrin mẹ́ta láàrú ògiri ogo ẹlẹ́kùn sunkún láàrú yẹn ń sẹ́jẹ̀ ẹlẹ́sàánú wa. láàrú yẹn sọ yẹ pé it can be churchy more than the pope. bó ti rí nu bó jẹ́ pé ọ̀rọ̀ lọ́rọ̀ ni wọ́n ká láàjú tara rẹ̀ lọ. láàrú yẹn kí a ló fi ṣe ibi tí ó ti jẹ́ nu. pèsè gbẹ́bọ̀nù ọba dọ̀dọ̀ láàrú yẹn ó kù díẹ̀ kó dọ́dọ̀ láàróyè ó kù dẹ̀dẹ̀ lọ́ba ó kù dẹ̀dẹ̀ tó gbẹ́bọ̀ dání lọ́ba aráwò dìkàdé yìí ń tí ń ra dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lókè ló ń fúru àbí àgbà awodiwo lélẹ́yìn ní ìsìn sọ ni a ní kó wá gba ẹbọ ni sọ pé àwọn bàbá àwọn rí ìnajà wa lọ àwọn tí sàn ra dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ńgbà tí àwòdì ó ṣe làwòdì sọ pé fìlà rẹ̀ ṣiṣẹ́ gogoro ni òun kàn fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì tó ń ti èékánná rẹ̀ ọba gbé fìlà orí olóògbé ó gbé kó lórí olóògbé ńgbà tí ó gbé kó lórí olóògbé orí olóògbé ló rò pé òun gbé àṣẹ òjíṣẹ́ ẹkú ni àwòdìtọ́ wá tí wọ́n ní lọ gbé orí olóògbé wá o lọ gbé olóògbé wá lónìí ni olóògbé gbọ́dọ̀ yọjú sáájú lé ọ̀run o àwòdì wọn rán ló ń bá dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lọ́ba gbé fìlà lórí olóògbé ọkùnrin náà rẹ ẹni àwọn àlọ ọ̀nà làákó olóògbé rè fi lẹ́yìn rẹ gángan wọn gbọ́dọ̀ sí ma ọwọ́ ẹ̀kẹ́ ọ̀tún wò tẹ̀sán náà àṣewò wà tí ń rà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ àṣẹ ń ṣe àrídájú sọlọ́gbìn àbọ̀ nǹkan nígbà tí orí olóògbé lóró kó ń gbé fìlà ló gbé tó ń ti ìgbé kọ́ńdùnú rẹ̀ àti sáà pọ̀ ń ti ẹ̀gbẹ́ fìlà ó wúwo ìgbé tí nàmọ́ fìlà ó ṣe kọ́ńdùrù ó ti gbórí ẹ̀ orí arábìnrin ọba dòde ọ̀run. kápẹ́ fìlà nìkan lọ́ba gbé ni yóò padà wá gbé lórí. ṣùgbọ́n bò ti gbé mọ́ ẹ̀gbẹ́ fìlà ti wúwo. sọ́wọ́n sọ pé olóògbé náà sì orí tajé ṣe. nígbà wọn ní orú àwọn ẹbọ òun ọ̀lọ́ wáwọn ẹ̀gbìn. ọ̀pá ẹbọ rú. ńgbà wà ní inú mi òrùbọ yẹn sàn ní ọlọ wa mẹ́wàá ní ọwọ́ àgbẹ̀. sàn kankan náà ní gbé àjẹ sàn. ìgbín ìlàkọ̀tọ̀ wá pinnu. ẹlòmíì láwọn sí ara rẹ̀ débi pé. tí a bá ní kẹlòmíì òru odidi adìẹ sí ẹnu ara rẹ̀ ó lè mú bi sẹ́nu ara rẹ̀ ó lè ní kíni yọba bọjà yọba ọ̀npá kàjí máa ta orí àtẹsẹ̀ tí wọ́n ti rìn kẹ́nẹ́kẹ́nẹ́ orí ẹ pé ẹ bá mórí ẹ bá mú mi wájú sí náà ní odidi adìẹ rún ẹbọ ti gbó ẹbọ ti rú ẹbọ ti dà. tí àwọn àfiwéwe kò yé mi àbáfiwé gẹ̀ǹgẹ̀ gẹ̀ǹgẹ̀ ayé adìẹ. bẹ́ẹ̀ lọ dáa jù láyé. sukutẹ yàrá mi. yóò sì funfun pin. alọ gbádùn adìẹ ọlọ gbọdú sọ bẹ́ẹ̀ mò ń rí yẹ lójú rẹ. ọbẹ̀ rẹ o mo bá di ju báyìí mo mọ gbogbo bíi pàdé adìẹ wa. mọ fábílì olóògbé. yà sàdúrà bí wọ́n bá dé nǹkan ọmọ fẹ́ tọ́ lórí ọ̀rọ̀ ògbìn. ń pọ̀ sí ẹ̀ lórí mo fẹ́ sàdúrà báwọn èèyàn. ń sàdúrà rẹ̀ òṣùlẹ̀. ẹni wọ́n bá fẹ́ ríre ẹjọ́ tó wọ́n náwó kè. ẹ sì máa rí rẹ o ẹ̀ẹ́dẹ́rìn o ẹ sì máa lówó lọ́wọ́ ẹ̀ẹ́dẹ́rìn o lè sì máa bímọ límọ o ẹ̀ẹ́dẹ́rìn o ṣáájọ́ máa ṣàmọ́dún ṣáájọ́ máa ṣàmọ́dún aláwo láti fún ọba òkú jàre máa pàwádà ṣáìdá ṣáájọ́ máa ṣàmọ́dún ṣáájọ́ máa ṣàmọ́dún ṣáájọ́ máa ṣàmọ́dún àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tèrè jàre ṣáájọ́ máa ṣàmọ́dún wọ́n fẹ́ràn gbígbẹ́ ìbọn fà ìbá wọ́n
wọ́n fòkè sí ìbò ìṣà ọ̀ṣà ilẹ̀ ìtún méje ewé ayò àtẹwé jókòó jẹ́ méje jájọ́ máa ṣàmọ́dún. Débọ́lá ibi ẹ̀ bọ́ọ̀lù ní. ẹ bọ́ọ̀lù ní. orí sórí dárú náà fi ṣe. orí mú jáde. nsájọ́ máa ṣàmọ́dún. àjọbẹ̀rẹ̀ àwẹ̀ tọdún yìí ni. a tún kí àwọn mùsùlùmí. bẹ́ẹ̀ ni àkó àwùjọ lamulana àtọjọ sẹmí ojú tó ṣe yìí náà ni ó tún sẹmí. láṣẹ lọ́n. àbí tí wọ́n sọ yìí gbogbo àwa tá a wà ń pèlè Ọ̀yọ́ pátápátá ìlú Ìbàdàn ni ìlú Ọ̀yọ́ ni ìlú Ìgbòho ni Ògbómọ̀ṣọ́ ni Òkè Òní Ìbàràpá méjèèjì ni gbogbo àwọn ìlàjì òkè gbogbo wọn pátápátá lédèjì o agúnrégé lédèkìsí gbogbo bẹ̀rẹ̀ yẹn wàlá àjọ ṣe ni a padà sílé Olúyọ̀lé nìbàdàn ní àyè àjọ sàmọdún ni o àjọ sàmọdún ni kòrónà ò ní rí abili gangan gbogbo alápadà dúpẹ́ lẹ́yìn ìgbà kòrónà bá lọ tá dúpẹ́ tá kọrin tá jòjòjò ọgbọ ẹbọ tí a nílé rú ọ ní afẹ bọ ètò méje ilẹ̀kẹ̀ ní jẹba àwọn ilẹ̀kẹ̀ tó kọ náà yàrá ni ewé ayò àti ewé ìjókòó jẹ méje nǹkan ńlá ni. ìwé fẹ́ràn gbígbẹ́ bọ̀ fà. yàrá o n bò. wọn àmúbi tútù wọn máa yẹ bọ̀ sa. rárá o láyé kọ obì tó jẹ owó tó gbẹ hàn. tó gbẹ dáadáa. tó gbẹ dáadáa. ìyá Tèmítọ́pẹ́ kárẹ̀ lọ́hùn. Tèmítọ́pẹ́ àyà sàdáwò ọmọ kó bí ìyá rẹ̀ ń ta. sọ ọmọ kọ́ ọmọ ọba ni. ńgbà yà ń bẹ láyé ní lókùkù lọ́hùn. ní ìjọba àbílẹ̀ odò ọ̀tí. lókùkù lọ́hùn. ńgbà tí bá ń lọ léèwé báyìí torí ọmọ ọba tó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa ń pààrọ̀ kíní obì rẹ̀. ewé tí o bá fi kí a bá yẹ kún. tí wọ́n bá fi kún tí wọ́n bá lè gbé yọ máa ta sírísírí yọ máa ewé ni yọ máa rún. àbọ̀ ọ̀gbọ́ ibi ẹbọ ló dé. o ṣeun máa wá aṣọ ládòye ń bẹ ń bí pẹ̀lú wa torí wọ́n lè ti máa wà. ọ̀dọ́ ni torí èyí ń tẹ̀gbìnrà gbẹ̀rà lọ ni. ní àkọ́gbọ́dọ̀ tẹ̀gbìnrà kọ́gbọ́dọ̀ tẹ̀gbìnrà wọ́n tó. wàhálà yóò jìn lónìí. ẹ̀mí ọdẹ Ìbàdàn níbẹ̀ lẹ́mìí mi. ọ̀fẹ́ máa balẹ̀ ọ́ kọ́ máa tọ̀ fẹ́ mi. Máyọ̀wá mọ tẹ̀gbìnrà gbẹ̀rà sọ bọ́ ramọ tẹ̀lé ẹ̀ wọ́n fọdẹ Ìbàdàn lẹ̀ jẹjẹ rẹ̀ yọmọ tẹ̀gbìnrà gbẹ̀rà fún rẹ̀. mú ìdí àkíyàdé òun náà ń bẹ ń bí. ọ̀n bẹ pẹ̀lú wa. Rúkàyà mi náà Rúkàyà ń bẹ ní. ọ̀n bẹ ń bí. abẹ́rẹ́ nǹkan. òun ni mo kọjá yé mi lọ́dọ̀ rẹ̀ ń jò ní. ọ̀sá tẹnu wọn kìíní. ibi kò bú ọ kò bá kà ṣàlàyé ọ̀rọ̀ fún ọ ni. ọkọ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún mi náà ni. àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ lé o. Mr. Sọ́bọ̀. Sọ́bọ̀ lẹ́sàn. olóògbé ọjà rẹ̀. lọ́ba wọ́n bá sí fìlà rẹ̀ lọ. àwòdì bá sí fìlà rẹ̀ lọ. wọ́n bá sí fìlà lọ. ẹ bá wò dìṣe sí fìlà pé fìlà ló ṣe kọ̀ǹdù báyìí òun ti rò pórí olóògbé ni òun gbé lódìdí ó bá gbé rabarabaraba ó bá gbé dọ́dọ̀ ikú lóde ọ̀run pé tó orí olóògbé ó ti kú lóde ìsálayé o kódà wọ́n ti ń ṣe ọ̀fọ̀ rẹ̀ o tó káre o àwòdì ọmọkùnrin òun wá dà ságbé ibi kan bẹ ńgbà tí kú lọ tọ́ bọ̀ tó wá wo ibi tó de ńgbà tí ó tù ú fìlà wò. ìgbín lọ́ba ń bẹ. kọ̀ǹdù ìgbín lọ́ba ń bẹ. ìgbín apẹnu. láwọn apẹnu ògbín. apẹnu ògbín. ìgbín ní bẹ àwòdì tí ó ti ṣe tọ́sẹ́nu. ìgbín ní bẹ gbín lọ irú bolo ti rí fìlà ní fìlà olóògbé kọ̀ǹdù bẹ ní kọ̀ǹdù ọwọ́ lọ́wọ́ yìí sọ́wọ́ òun Jákọ́bù ọmọ sí o. òun náà bá dé bàràbàrà rẹ wa oríta ni o gbé ó ní bẹ nù àgbémáfìlà ni bàbá ni mo gbé fílù gbé mo gbé la ìgbín la rí nù ẹ sà ẹ dákun ẹ fún láyè kí n padà lọ gbé orí rẹ̀ wá ní ikú wá ní bẹ́ẹ̀yàn bá ti lọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀yàn bá ti náà yẹn ṣe lẹ́ẹ̀kan tí ọba ti rí sẹ́ǹjẹ́ kò tún ní padà lọ lẹ́ẹ̀kan ikú ìpààyàn kan lẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀kan ní ọ̀pá. Adéwọlá ọ̀rọ̀ ńlá lọ sọ. o ò lè lọ padà mọ́. o ò lè lọ mọ́. ẹ fọlọ́gbìn lẹ̀ ṣé bàràbàrà bí àwòdì ti ṣe fìlà ó ti ṣí fìlà lórí olóògbìn òun ti dákú sí ó dákú lẹ́gbọ́n náà. kò dákú kí ni.
yóò jùlọ pé ọgbà ẹbọ lọ́hùn ẹbọ tó ń ṣe ikú òjijì ní ẹ̀sìn ní òdìfà ọ̀ mọ̀ pé ẹ̀rù ó ti bá kọjá àlà ó ti dákú lẹ́nu jásìkò tí tó torí tí ọba tí ìdébi tí ó gbé ẹbọ sí ikú ètí yẹ lórí ẹ tí àmọ̀ pé kó tó débi tí ó gbé ẹbọ sí náà ní àwòdìdé ló ti wá sí fìlà mọ́ gbé mọ́ lórí ló bá dákú lọ́rọ́ gbọ́dán àwọn bá rẹ̀ sí pé sífò olóògbé mr olóògbé olóyè sa olóògbé olóyè ẹ̀ǹdè ẹ̀pẹ̀lẹ̀ wọ́n bá rọ́ mi sí lórí. ló bá sa bó ṣe dìde nu ẹbọ eré ẹbọ jókòó tó kù ó kì mọ́lẹ̀ báyìí ó de ojúbọ èṣù láàlú ó sáré lọ gbé kalẹ̀ ńbẹ eré tètè ní tẹ ku agége nìkan kan ó sáré wọlé ni nígbà tí ó dé ló bá fi rò àwọn ẹ̀ma ni olóògbé máa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run sì máa dúpẹ́ lọ́wọ́ àwọn awo rẹ̀ wo ikú tí ọba pa ọ́ olóṣèlú fìlà yìí ọ̀yà máa dúpẹ́ lónà bá fi dípẹ́ tó bá fọ̀nà roka lọ́ba fi gbogbo agbada tó máa ní ìdáfi sọ pé irú ìgbésẹ̀ tó à ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí tá à ń gbé yìí tí Mákindé ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí Ṣèyí ọmọ Mákindé tí ò ní bàjẹ́ fún àṣẹ o ẹni ọlọ́run yàn pò tọ́lọ́run ní yọ kó bẹ́ẹ̀ báyìí tọ́lọ́run sì bá lọ́rọ̀ ẹ̀mí rẹ̀ Démọ́lá ìta mọ̀ pé ó Ṣèyí Mákindé lè di gómìnà. bó o ṣe sọ̀rọ̀ tó bí ìbá ṣe pọ́lọ́hún. bí ìbá sọ lọ́hún sọ ma pé kíní kìtìyẹn tó ti ń dún kárakára látàná. kíní. èyí tí mo sọ fún ọ ń jẹ táǹgbà wà lórí ètò yìí tí mo ní mọ̀ ń kájọ́ ní ọdún 22 mo sọ̀rọ̀ n wò ó di lánàá bí ilẹ̀ ṣe le tó bí ilẹ̀ ṣe dọ́bà àrà tó Ṣèyí Mákindé mà tó ń san owó oṣù. kí ló fi ṣe yìí ibi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ lọ lóbìnrin mi ti pè mí ní. pé kíní yìí mà ń dùn. ọmọ dùn. Allahu Akbar. ọmọ dùn. Allah. nígbà àwọn òde tí wọ́n fojú gan ni ìyá mi Àbíkẹ́ ẹ̀rín mo bá ní. lẹ́ẹ̀kẹ́ wọn. lẹ́ẹ̀kẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì. tó di ẹni ẹlẹ́ni. àwọn táǹkà pè lókù tọ́lọ́wọ̀n pa. kábíyèsí. òṣìṣẹ́ fẹ̀yìntì. bẹ́ẹ̀ni. táǹkà pè lókù tọ́lọ́wọ̀n pa. Ọlọ́run ní jẹ́ wọn. ẹ̀rín mo rí ní sáré ní ìlànà ẹ̀rín. ẹ̀rín kò yẹkẹ. máa mi sí o ẹ̀rín tẹ́ fi kí mi káàbọ̀ yìí lọ́wọ́ lágbà. ó lágbà torí lọ́dọ̀ wa wọn máa kọ́ ní kan pé ẹ̀rín láàrin fọnẹ́ ọjọ́. ẹ̀rín láàrin fọnẹ́ ọtí o ṣé ìsìnkú ẹ̀ ti fẹ́ fọnà ọtí oníkìnnì ó ní wo obìnrin lọ́kọ́ sọ pé tó ń dún ńgbà tí wọ́n wò tó tèmi náà má ti dún ní àmọ́ ẹ̀yin òṣèfẹ́yìntì náà. àdúpẹ́. pẹ̀lú bílẹ̀ ṣe le tó yìí. bílẹ̀ ṣe dọ́gba ọ̀làlẹ̀ wọ́n mí ní apá ò lè ká wọ́n mí ní apá ò lè ká wọ́n ní ẹ̀kọ́ rẹ̀ sì wá wọ́n mí ní. ìrẹsì lúbúlúbú. tàbí ọlọ́jà bọ́ bá dalẹ̀. èmi ọlọ́jà rẹ̀ sì búlúbúlú. wọ́n ní ẹ̀kọ́ rẹ̀ sì wá. wọ́n ní ẹ̀kọ́ rẹ̀ sì wá. tàbí ọlọ́jà tó bá dalẹ̀. èmi ọlọ́ bí lúbúlúbú. rẹ̀ sì tó ti di pali mọ́lé. tó di lúbúlúbú. lásìkò COVID-19 yìí. lóbólóbó ta ní ọ̀rọ̀ jà bọ́bá dalẹ̀ lóbólóbó rẹ̀ sì ti wò rakọ. ẹjọ́ kan yẹn ọba lẹ̀ kò sí wàhálà kankan. ọlọ́run tọ́dẹ̀ nù bùnbù. tọ́dẹ̀ nù bùnbù ti mọ̀ ntí. ó ti mọ̀ ntí táìsì jọ́sùn rẹ̀ sọ̀rọ̀ náà ti bàbá wa kọlọ ọbọ fún ọrùn kẹ bàbá arípàlà àjọsí. bẹ́ẹ̀ni bàbá ti lọ. bàbá ti lọ. arípàlà àjọsí ẹ̀bà. bẹ́ẹ̀ni. ọlọ́run tọ́jà nù ń bùnbù. ó ti mọ̀ ta yìí. ibi tá a wá ń lọ náà kò kú jìnnà ibi àyà náà lọ pọ̀. bẹ́ẹ̀ni. gbogbo ntí ẹ bá ní karulẹ̀ bọ̀. bẹ́ẹ̀ni ẹ jẹ́ àrò. kíkú COVID-19 yìí. irú tiẹ̀ ní ìsẹ́ ẹnu lẹ́bọ̀. olúbọ̀wọ̀ tí o mọ̀. bàbá bẹ́ẹ̀ bọ́. bàbá bẹ́ẹ̀ bọ́. bẹ́ẹ̀ni ìyálà ya káwádà ẹ̀ bọ́ nù. àwọ̀ kan náà ni àwọ̀ kan náà ló yọ sáà méjèèjì kò bú mi wọ́n kò bú mi wọ́n o kò bú mi wọ́n o. awọ ẹnu iná ni. tẹgbẹgbẹ ni wọ́n. ẹnu ẹlẹ́nọ́fẹ́ lẹ́dà alẹ́ yìí. wọ́n bá ti bá kan náà kankan náà lọ́jọ́ fún wa awọ kan náà ló fún lọ. ó yẹ rò pé léèsì wọn ijó ẹnu rẹ. ọmọ pé léèsì wọn náà wọ wáyé àárọ̀ ẹnu iná ni ẹnu iná.
òòṣà òòṣà ilẹ̀ ìtún méje ewé ayò àtẹwé jókòó jẹ́ méje dájọ́ máa ṣàmọ́dún òye. ìgbà ń bá yòwe nínú gbèlú lọ ọmọ táyọ̀ wá lówó lé lábì ìtọ́jú kẹ́hìndé dáìrò àti bàṣà síbà lókun. àwa ti lè bá akọ́dà o àdẹ̀dá ayé ìbá o. akọ́dà o àdẹ̀dá ayé ìbá o. àṣẹ̀dá ayé ìbá ni mo ṣe láyé. àṣẹ̀dá ayé ìbá ni mo ṣe láyé. ìyá mi ọ̀rẹ́ rẹ̀ mo ti bèèlà ilé ayé wa sọ wá o. bọ́mọdé júbà fún bàbá ọ̀la tèmi àríṣe ni. bọ́mọdé júbà fún màmá o ọ̀la tèmi àríṣe ni. ìbàgbà ọlọ́jọ́ òní mo yorùbá o. ìbàgbà ọlọ́jọ́ òní mo yorùbá o. ẹ̀jẹ̀ kó yẹ wá takọ̀tabo kí ilé ayé wa sọ wá o. Olúwa dákun mọ̀ padà lẹ́yìn mi. má gbàgbé ọ̀rọ̀ àjọsọ. bákọ́dá o àdẹ̀dá ayé ìbá o. àṣẹ̀dá ayé ìbá ni mo jí láyé. ìyá mi ọ̀rẹ́ rẹ̀ mo ṣe lè la ilé ayé wa sọ wá o. Demola. ẹ̀mú jẹ́. Awoku Elizabeth. Bí aago mẹ́wàá bá ti kù sọ́jú mẹ́wàá làwọn ti wọn lọ. làwọn ti kú lẹ́yìn àyè. orí gbogbo òkèlè tó bá ti kọ́ wá sí. ó tètè wá sí. kò sọ fáwọn èèyàn pé tó a tilẹ̀kùn ilé iṣẹ́ yìí lónìí nìkan. fúngbà díẹ̀ náà sì ni. kí o sì jẹ́ wọ́n mọ̀ yìí pé tó bá di lóru sàárì wá o. sàárì ń bẹ àjísàárì. ọwọ́ òní nìkan náà ni o. kí gbogbo tí wọ́n fà án kó fi lè tọrọ sí kó sì kólé kó lè bá kó lẹ̀ fíní. kíkòrò ọkẹrù ẹ̀ kò ní. Big Sam èyí tẹ́ dìbí rẹ̀ yìí tẹ kó gbé bí ìgbà tẹ bá lọ rí oṣù wáyé Ọlọ́run ṣàánú yìí o. àwọn ọmọ ní yọ orin tí mi dáwà lónìí o ti gbé kàbéjì sí pé yọ bí ìgbà tí alákàbá mú ọ lọ́wọ́ ẹ̀ yọ. ọ̀dọ̀ alákànnà wọn ti kọ yọ. gẹ́gẹ́ bí galaki. àdúrà wọ́n gbà. tó náà dá ń sọ ohun rẹ o gbogbo ẹbọ tí wọn bá ní arú kí COVID-19 ò fi kó nílẹ̀ ara ẹbọ tí wọn ní arú òun náà ní mọ́tótó ká máa fọwọ́ wa ó péjú ìṣẹ́jú àyà ogún kọ́wọ́ wọ́ mọ́tónítóní wọ́n ní ká ṣe bẹ́ẹ̀ ká fúnra wa ká ṣe gàyà fúnra wa díẹ̀ ọ̀hádùnmọ́ra ẹni àbọ̀ra ẹni lọ́wọ́ àásùnmọ́ra ẹni pẹ́kípẹ́kí bí etí ká fúnra wa ara ẹbọ tí wọn ní arúnù tí àwòdì ikú COVID-19 tí ó fi sí fìlà tí ó sì ti gbé tègbé ìgbé ní ọba ń bẹ̀ tètè gbọ́ lẹ̀ ní. yóò bá sì máa sọ pé ikú tó bá lójú ọba pẹ́ tó bá ṣe ní fìlà ká máa dúpẹ́ ni láti sọ pé ọpẹ́ tí wọ́n pọ̀ wájú Ọlọ́run ọba bó ti sọ lẹ́ẹ̀kan bó ti sọ̀rọ̀ Psalm 91 mo tún ní ti Psalm 103 náà tó náà ní ìfìbùkún fún Olúwa ìwọ ọkàn mi wọ́n sì gbàgbé oore rẹ̀ torí ọpẹ́lọpẹ́ Ọlọ́run àbá tí jẹ́ èèyàn Ọlọ́run ọba ní àwa náà ó jẹ́ èèyàn alámìlaka lókè pẹ̀ lákòókò ẹ dákun torí Ọlọ́run ọ̀rọ̀ rẹ o kí Ọlọ́run ọba nínú àánú rẹ̀ kó ṣe ọ̀rọ̀ tiwa náà níbi tí olóògbé ó gbè yọnú kó gbè wá kó fi yọnú tí a lẹ́yìn bẹ́ẹ̀ni kí a gbé kó gbé tó a wá bẹ́ẹ̀ni kálukò kó múri wá pàdé wa kó sẹ́bẹ̀ àṣẹ wa. àgbẹ̀ kò pé rere tọ̀ mí wá o. àdùnkò gbére wá pàdé mi. àgbẹ̀ kò pé rere tọ̀ mí wá o. àdùnkò gbére wá pàdé mi. ara kílékèlékè ń dá ilé ẹ̀fún ló ti gbà àti jáwé ire làwa máa rí. ó bá ń gùjù yàrá ó
bá wọn péré kárí ká ní sùúrù ire ń bọ̀ owó ń bọ̀ ìdùnnú ń bọ̀ àlàáfíà ń bọ̀ wá bá wa láyé kábàjì ní sùúrù tá ò bá kọjú gbogbo wa ní ọjọ́ rire títí lọ́la ayé òní pẹ̀kún ìdí ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn ẹ má ṣe lè kánjú lólé ayé. adìyẹ yín gbà adìyẹ pagún. adìyẹ yín gbà adìyẹ pagún. wọ́n ládìyẹ ò pa mọ́rí. ìrí wọn gbadìyẹ ta. wọ́n fowó ra ó kalẹ̀ àwòye yìí mẹ́fà ó pàpọ̀ owó tí yóò pé bàbá bàjẹ́ ń bá wọn ṣe. ẹ̀ṣà mi lákùnrin lóbìnrin ẹni tó lùwà ń bínú sí kí àwọn bá gbélé. Education is the bedrock of meaningful development, the movement from darkness to light, the passport to the future. No wonder the Pacesetter state government, led by education-friendly Governor Engineer Seyi Makinde, in line with his administration's cardinal point of provision of quality education to the people of the state, is partnering Education Advancement Center and the Broadcasting Corporation of Oyo State, BCOS, in delivering qualitative education on our radio and television stations in this period of coronavirus COVID-19 induced holiday. Oyo State students in SS1 to 3, COVID-19 cannot hinder your learning process. School on Air is air for you. School on Air is a comprehensive, qualitative learning program on all subjects for students in SS1 to 3 on our radio stations: Oluyole FM 98.5, Agilete FM 92.1, and Okeogun FM 96.3, 2 sessions each day. School on Air, Mondays to Fridays. For Oluyole FM 98.5, from Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 10 a.m. to 10:30 a.m. The second session, Mondays to Fridays, 2:30 p.m. to 3 p.m. For Agility FM 92.1, Mondays to Fridays, 9:15 a.m. to 9:45 a.m., except for Thursdays, 11:30 a.m. to 12 noon. The second session, 2:30 p.m. to 3 p.m., Mondays to Fridays, except for Wednesdays, when it shall come your way by 4 p.m. to 4:30 p.m. Okeogun FM 96.3.